عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده سبحانه وتعالى ونشكره ونستعينه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ما يهدي الله فهو مهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. أيها المستمعون الكرام، أيها الإخوة، Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. We thank Almighty Allah for bringing us gathered again today, as we have every reason to be thankful and be grateful to Almighty Allah that has made us to start Ramadan fast with His name, and that we are about to conclude by His grace. May Almighty Allah continually be with each and every one of us. Today, our organization, the Council of Nigerian Muslim Organizations in United Kingdom and Ireland, we have the greatest pleasure and honor of having our Sheikh to admonish us, for us to be able to reflect upon ayat of the Al-Quran, which we call Tafsir al-Quran, from Surah Al-Baqarah, Quran chapter 2, verse 177 and thereabout. Today, every one of us has reasons to thank Almighty Allah for bringing us up to this level in this month of Ramadan. We have every reason to be thankful to Almighty Allah for making us to witness the last 10 days of Ramadan, that we are now counting down, that in a couple of hours, we shall be bidding Ramadan, Ma salamati ya Ramadan, Ma salamati ya Ramadan, Ma salamati ya Ramadan, Ma salamati ya Ramadan. When we started, we were saying Marhaba bika ya Ramadan, Marhaba bika ya Ramadan. This is a reason for us to be able to reflect that everything that has a beginning surely has an end. Is Almighty Allah alone that is eternal. May Almighty Allah, in His grace, be merciful to each and every one of us and give us the maximum reward of the month of Ramadan and accept our fasting as act of ibadah. Without having to waste any of our time, we shall start today's program, today's event, with an opening dua from our father, our Sheikh. Normally is the one that will always open our activities with his fatherly prayer. Fadilat Sheikh Muhammad Tajuddin Abdul Salam, for him to give us opening dua. فليتفضل مشكورا. جزاكم الله خيرا. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. Once again, we give glory to Almighty Allah for taking us to this stage of the month of Ramadan. Just like yesterday, when Ramadan came, everybody was shivering. Ramadan 1, 2, 3. When it becomes 15, then we started counting down. Now it's only one, at least more. May Allah let us witness the end of this Ramadan. And let us witness many of it. For our Sheikh that is going to the lecture of today, may Allah give him courage and give him the knowledge to go through it. May Allah be with him and give him long life. I pray for all our fathers, because when the fathers are not around, we called children fathers. So we pray for all our fathers. May Allah give them long life. Let them witness many of it. And for those brothers that are coming behind us, may Allah give you very long time, inshallah, and bless you. Allahumma rabbana ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكون من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع الدعاء وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. إن آتينا بسم الله الرحمن الرحيم. إن آتيناك الكوثر فصل لربك وانهار
إن شانئك هو الأبتر. جزاكم الله خيرا جزاء. We give every thanks to our father, Sheikh Muhammad Tajuddin. You see the way I'm pronouncing his name, because I am joyous that we are nearing the conclusion of Ramadan. May Almighty Allah continually be with you, sir. Now, you too. We shall quickly have ولو كان آيات من القرآن الحكيم from our chairman. He's our chairman that is going to give us recitation of the Holy Quran today. Far away in Saudi Arabia, Malim, Fadilat Sheikh Abdul Hafiz Abefe Adiagbo Muhammad Raji. Bismillah. For that, any money needs in it. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من 1000 شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. سبحان ربك رب العزة ما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. جزاكم الله خيرا جزاء. You see, very apt, very concise, and extremely relevant to the period we are. May Almighty Allah accept your umrah and grant you the best of all your heart desires. Bijahi Sayyid al-Wujud. Without wasting much of our time, I would love to call on our Amir General, to give us his opening remarks before we go to the main subject of the day. I would normally call him Sheikh because our Baba Muhammad Tajuddin has been calling him Sheikh Munir. Sheikh Muniruddin Ajayi, the Amir of the Council of Nigeria Muslim Organizations in the United Kingdom and Ireland, for his opening remark. Bismillah, Sheikh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. We'll start with praising Allah as usual, as give praises and thanks to Him. And we give salutation to our noble Prophet Muhammad, his household, the companions, and those who have followed him for time till the day of judgment. And we ask them to continue to be pleased with them. Let me just correct something quickly. Imam Bashir, yes, as Amir, yes, we are servants. Just if you target Amir in bracket as a lead servant, that would resonate very well with us and all the members of the ESCO, other than describing the Amir as Amir General or something, which he is not anyway. So, alhamdulillah. Today is not going to be anything other than thanking Allah, and particularly for bringing us to this point, and making us come up with smiles, even though we are fasting. As it resonates with us, that we all know, they say the joy of the one who is fasting comes on one, when he is breaking his fast, and then two, the reward that awaits him from Allah. So him or her from Allah. So we are fulfilled. Honestly, let me draw one analogy quickly. Yes, 2 or 3 last week, all my clothes, the fabric, which I used to wear some 2, 3, 4 months ago, which has become very tight, and I was already thinking of packing these things together and throwing them away or pushing to charity, which is also a kind of fulfillment anyway. But I just realized that during the Ramadan, I was putting them on and they were fitting me back. So to tell you, humanly and socially, this is what Ramadan gives us. If we as human beings, on a social note, we're enjoying this, getting a recovery of fabrics and whatever, how much more the one that Allah is going to give us? So I thank us all for continuing to remain who we are as
Nigerian Muslims and for flagging the flag or flying the flag of the CNMO. We can't thank you enough. It's a thing of joy and proud to all of us. You walk on the street of England anywhere as a Muslim, as a Nigerian. I mean, they see you and they ask you, are you fasting, brother? You okay? You all right? I mean, which is good for all of us. So I ask us to continue to remain so. So as we thank you all, let me specifically come to our imams. You are the pivot. You are the fulcrum. You are the center point. You are the one who have held this community together. Religiously, Islamic-wise, you have done well for us. We cannot thank you enough, and we can't begin to mention names. All these things that we see every Saturday happen is not just happening. A lot of water has gone under the bridge. A lot of work has gone into the staging of this. So we ask Allah to continue to bless them. And we ask the community as well to please, at any time, when you see our imams, please revere them. Please revere them. They are who they are. Revere, not to give the ideas and whatever we give them that is of much importance to them, other than, seeing them and recognizing them and revering them. Or something like that. So it is very, very important we do that. So thanking the community as a whole, thanking us all, our mothers, our sisters who have been fervent in the preparing of Sahur, everything for us, standing as mother, as wife, as sisters, as everything. We cannot thank you all. To the youths as well, who have also preserved themselves at this particular time of Ramadan. Ọlọ́run adá yín lágbà, gbogbo àná là á dàgbà, ara ọ̀dọ́ lèmi náà wà, Ọlọ́run dákunjọ kí èmi náà dàgbà, kí n táwọn bàbá Sàlámì, ẹ̀yin náà ikú ò ní pa yín báyìí o, ẹ dàgbà, ẹ dògbó, nǹkan kan ò ní já wa náà lẹ́yìn lógo Ọlọ́run. We ask you all to continue to remember who we are and to remember, one, our Zakat al-Fitri, and let us continue to remember who we are. If we have preserved ourselves all this in these 30 days, so why can't we now continue to remain this as we are? So we ask Allah to hold us and preserve us and make us good Muslim as we are. So on this note, I ask Allah to bless us all, to limitlessly bless us and make us witness many more Ramadan on the surface of earth with joy and the grace. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alaikum salam. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. That was a very good presentation and very good admonition. May Almighty Allah be with our Amir and continue to sustain him and his team. Bi karamati la ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam. Without having to waste our time, I have the greatest honor. In fact, I am extremely happy and joyous that I happen to be in the position to introduce my brother, my sheikh, that is going to do the lecture today. That is, in fact, I said it to somebody that I would have loved to be where he is. I would have been sitting by his side to be his ajanosi today. But you see, as the situation has not permitted me to be. So I have the honor of being the one to introduce our Imam, very versatile, very erudite, scholastic, Fadilatul Sheikh Al-Imam Abdul Hakim Adeniyi Omotosho is my brother, is my friend, and is our Imam at the Jamaatul Islamiyah United Kingdom. May Almighty Allah that has been with him continue to sustain him, continue to be his pathfinder, and continue to enrich him in wisdom and give him power of understanding, so that at the end of the day we shall jointly and severally have reasons to say Alhamdulillah Rabbil Alameen. Fadilatul Sheikh Al-Fadil Abdul Hakim Adeniyi Omotosho, falyatafaddal mashkura. Jazakumullahu khairan. Imam. Jazakumullahu khairan. Even though now all you have the floor said, is for you, sir. I am far below that. The floor is for you now, sir. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
إن الحمد لله حمدا كثيرا نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوكل على الله ونثني عليه الخير كله ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله رسول بعثه الله بالحق صلى الله عليه وسلم وبالهدى وبالصراط المستقيم اللهم صل وسلم وبارك عليه وعلى آله وعلى أصحابه وعلينا معهم أجمعين. All praise is due to Almighty Allah, the Creator and the Lord. Imam, you have mute your speaker. Mute Imam. We thank Almighty Allah. We give all glorifications unto Him. We thank Him for guiding us onto this path of Al-Islam, path of rectitude, path of total submission to His will. We will continue to be grateful in front of all His favors. We thank Allah for being specifically gracious with each and every one of us. This is a month that Allah has made us to witness the beginning of it. We are not in the middle part of it. We are very, very close to the conclusion of the month. The end part of the month is close by. We thank Almighty Allah who has made all of this to be so for each and every one of us. It is our hope and aspiration in Allah that, having been observing all the necessary obligations in the month, by now our files individually and collectively, our files must have been filled up with good rewards. That is our aspiration and hopes in Allah. We pray anything that will deprive us these ample rewards coming our way, entering our files, may Allah not allow such to have access. Ameen ya Rabbal Alameen. We invoke more and more of Allah's blessings and benedictions upon His beloved servant, who happens to be master of the entire creation, of mankind generally, master of myself and yourself. When I call him a master, that is Prophet Muhammad. What I really mean under that name is that he happens to be an exemplary personality that we all look up at in the doing of our things. On daily basis, from time to time, we look up at Prophet Muhammad. We look up to him to imitate and emulate him in not only his utterances, but also his actions, his way and manners of doing things generally. Allah has made it so on the part of this personality, whom Allah says about him, وَلَقَدْ كَانَ لَكُمْ فِي رَسُولِ اللَّهِ أُسْوَةٌ حَسَنَةٌ لِمَنْ كَانَ يَرْجُو اللَّهَ وَالْيَوْمَ الْآخِرَةَ وَذَكَرَ اللَّهَ كَثِيرًا. You actually have in the personality of Prophet Muhammad good examples to follow, to imitate. For those of you, or for those among you who are looking forward to have happiness here and happiness there, may Almighty Allah continue to have more and more of His benedictions on him. These benedictions we are invoking on this personality, Prophet Muhammad sallallahu alaihi wasallam,
May Allah consider the entire household members of Prophet Muhammad in this benediction we are wishing for him. The totality and the generality of the companions of the Prophet Muhammad sallallahu alaihi wasallam. Those are the people that believed in him when he was alive. They did not only believe in him, they moved very close to him to tie down knowledge for generations to come. Allah knows them very well, from number one of them to number last person. We pray Almighty Allah consider them for these blessings and benedictions we are invoking upon our beloved Master Muhammad sallallahu alaihi wasallam. I want to say assalamu alaikum wa rahmatullahi wa barakatuh to the entire participants. We are already online with us to listen to the tafsir of some passages of the Quran. Of course, we pinpointedly put it to be chapter 2 of the Quran and verse 177. But there's no way we would not be, bringing in some other verses of the Quran to support what this particular verse of the Quran is saying. The chapter is chapter 2, Surah Al-Baqarah, and the verse is verse 177. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Before I go forward, I would have loved my teacher, my mentor, my ustaz, who is presently in the program with us. I'm talking of the MC, Master of Ceremony of our program, in the person of Sheikh Al-Bashir, to join in reading that quotation of the Quran, just like he wished to be with me where I am. And that is not possible. But at the same time, we will find every means to make it possible. Chapter 2, verse 177 of the Quran, he says it all. Chapter 2, verse 177 of the Quran is enough to address a non-Muslim. If a non-Muslim is struggling to know one thing or the other about our faith, Al-Islam, and maybe you, who is by his side at that point in time, is asking you, please, can you introduce Islam to me? Can you tell me something about your faith, Al-Islam? Perhaps at that point in time, you are very busy. You couldn't be engaged for long. There are quite a lot of, attractions and distractions with you there. Why don't you give him that quotation of the Quran? Let him go and study it. Vividly look at points raised in that quotation. Let him read that quotation of the Quran with open mind. First, for him to see all the packages therein, and none else packaged such in that verse of the Quran except Allah subhanahu wa ta'ala. Enabling whoever that is reading it at any point in time to know that faith we call Islam. Again, to know that book we call Al-Quran Al-Kareem. I could remember very well when I was in primary school, and we used to do this subject, general, I think they call it general study. We have quite a number of subjects packaged in that study. That was long ago. And we used to read a passage about the dissemination of the message of Al-Islam from the hand of Prophet Muhammad sallallahu alaihi wasallam. In their own way, in that subject, the white men, they will tell the entire world that Islam was spread by Prophet Muhammad holding sword in one hand and holding the Quran in the other hand. That blasphemy, ill dissemination of what exactly the message was, went so far that up till today, a number of people are there who do not know the correct fashion
of what really happened during the time of Prophet Muhammad with the spread of Islam. Today, don't be surprised when you come across somebody telling you that isn't that religion that was spread using sword to kill people, forcing people to adopt and accept it. Islam is not all of that. You going through this singular verse of the Quran, verse 177, you come to agree at the end of your vivid study of that quotation, you come to agree with us that Islam is no other than religion of peace. Religions of total peace with Allah, the Lord and the creator of mankind. Religion of total peace with fellow human being. Of course, when we talk of religion, we expect a religion, a typical religion you are talking about at any point in time to be something having to do with the created being and the creator himself. Again, you want to talk of what exists in between all these created beings in their numerosity. And in the language of Al-Islam, language of Sharia, we call it ma baynaka wa bayna rabbik wa ma baynaka wa bayna gayrik. What exists in between you and your Lord, your creator, who molded you? And what exists in between you and your fellow human beings? Exactly, this is what we call religion, and that is what should be bearing the name religion. This is so evident, manifest, obviously evident in this quotation of the Quran. I will allow my mentor to share with me the reward of reading the Quran. If Quran is read in another part of the month, apart from Ramadan time, you are prone to have over the articulation of each letter therein. You are prone to have not less than rewards meant for an act of righteousness. And the reward, the least reward you get when you embark on an act of righteousness, the least reward you are expecting over it is 10 rewards. You can have more than that based on good intention that you are having at any point in time. I am not talking of Ramadan time. I'm talking of just any other part of the year, different from Ramadan. Now I am leaving that calculation for every one of us to do during the month of Ramadan. When you do anything, you are bound to have multiple upon multiple rewards over a singular act you are embarking upon. So I would like my Ustad, Fadilat Sheikh Al-Bashir, to share with me this ample reward of reading Nassul Quran. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبي وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله ويوم الآخر
ويوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون. أدوك فلون. الحمد لله. أتدوك فلون. الحمد لله. ẹjẹ́ adé ọpẹ́ wa ládé lọ́sọ́dọ̀ Ọlọ́run alhamdulillahi rabbil alamin. bàbá ní kí a máa dúpẹ́ tí Islam tọ́lọ́run ṣe fún wa yìí a lè dúpẹ́ rẹ̀ tán. Ọlọ́run ti jẹ́ ká mọ̀ wípé ẹnìkan kan kì í fìyàn mọ ojú ọ̀nà Islam yàtọ̀ sóhun Ọlọ́run. Allah. Ó ní yahdi man yasha wa huwa a'lamu bil muhtadin. Wọ́n jẹ́ àmọ̀ wípé ànábì Ọlọ́run ṣe wáàsí ẹrú Ọlọ́run níjọ́ kan sallallahu alayhi wa sallam. Ó fẹ́ kó gba Islam. Ọlọ́run padà wá dá sí àárín ànábì Ọlọ́run sallallahu alayhi wa sallam àti ẹrú Ọlọ́run tí ń ṣe wáàsí fún pé gba Islam. Ọlọ́run wá dá sí wípé innaka la tahdi man ahbabta walakinna Allaha yahdi man yasha'u wa huwa a'lamu bil muhtadin. Innaka la tahdi man ahbabta. Ìwọ kọ́ fọ̀nà mẹ́rin tó bá wù ọ́, aràn oníṣẹ́ ni, wa ma alayka illa al-balag. N ta sì ṣe lọ́rùn àyàn fẹ́yìn tá a rán níṣẹ́ ni pé kẹsà jíṣẹ́ ni. Walakinna Allaha yahdi man yasha. Ọlọ́run ní fọ̀nà mẹ́rin tó bá wù. Wa huwa a'lamu bil muhtadin. Òun ló ní ìmọ̀ sẹ́ni tó lẹ́tọ̀ sí ìmọ̀nà lẹ́gbẹ̀ẹ́ ni tí ò lẹ́tọ̀ sí ìmọ̀nà. Takbir. Allahu akbar. Ànábì Ọlọ́run sallallahu alayhi wa sallam ó jẹ́rìí ọ̀rọ̀ yẹ nínú ọ̀rọ̀ rẹ̀ míì tó ní ẹ̀ráwò òjíṣẹ́ Ọlọ́run ntọ́lọ́run gbélé a lórí ni pé ká jíṣẹ́. Wala laysa bi aydina min al-hidayah min shay. Káwọ̀ fọ̀nà màyàn kìí ṣe ọwọ́ wa lọ́n gbé sí Ọlọ́run ní í ṣe fẹ́ tó bá wù àwọn òjíṣẹ́ ni. Ó wá sọ relatively àbí ká sọ pé in contrast with ntí Ọlọ́run tí ń bẹ lọ́wọ́ ṣàìtọ́n. Ó ní ẹ̀rí ṣàìtọ́n yẹn innama ju'ila muzayyinan. Ṣàìtọ́n tiẹ̀ náà kò lè fọ́ọ̀sì èèyàn yóò ṣe nǹkan lọ́ṣọ̀ọ́ ni. Ṣàìtọ́n náà ṣe nǹkan bàjẹ́ nǹkan tí ọ̀dà yóò ṣe lọ́ṣọ̀ọ́ ni. Ẹ̀dọ́ Ọlọ́run ẹrú Ọlọ́run ni ó wà á embrace ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni ó wà adopt ẹ̀ ni ó gbà á lọ́wọ́ ẹ̀. So yóò fi rí àwọn àwíjàre tó bá dàlẹ̀ kẹ́hámà tí ó máa sọ níwájú Ọlọ́run wípé sọ́ọ́rí mi rí ẹ̀dọ́ Ọlọ́run tó darí gbogbo ọ̀rọ̀ sọ́dọ̀ mi. Wọ́n bá ti bí ọlẹ́rìí ẹ̀ṣẹ̀ kan tó ọ̀sẹ̀ ọlẹ́mi ni mo jẹ́ ọ̀sẹ̀ sọ́ọ́rí mi rí dáríra rí. Ṣàìtọ́nù ṣe aburú lẹ́sọ̀ọ́ fọmọnìyàn ni. Ọmọnìyàn lápadà fi láìfi kàn wípé ó ṣe gba ọ̀rọ̀ ṣàìtọ́nù. Ó ṣe gba decoration tí ń ṣe fún ẹ. Ọmọ èèyàn náà láàfi láìfi kàn tí ó bá gba ẹ̀sìn Ọlọ́run nítorí wípé wọ́n ti jíṣẹ́ fún kó sì ronú lé lórí kó gbà á. Àmọ́ bá a bá tún wá rò ó ta rí wípé Allahu yahdi man yasha. Ọlọ́run ní fọ̀nà ọmọ ẹni tó bá wù léè tí ń bẹ láàrin òun síra rẹ̀. Làwọn ó sì máa fi dúpẹ́ gbogbo ìgbà tọ́pẹ́ wo ò ní lópin lọ́dọ̀ Ọlọ́run wípé kí ni Ọlọ́run wá rí lára wa tó fi àmọ̀nà yìí. Ọlọ́run mọ́sà gba ọpẹ́ náà lọ́wọ́ wa. Àmín. Àfàìkà Al-Qur'an fẹ́ni tí kà ní kíkà àkọ́gbọ́yé ní ọ̀pọ̀ ẹ̀rẹ́ òní máa lékún lọ́sọ̀rọ̀ Ọlọ́run níbi kọ́lọ́ ń fọ̀nà mọ́. Àyá Al-Qur'an tí a fẹ́ kà lénìí, èmi pè ní a beautiful description of the righteous and the God-fearing men. A beautiful description of those that are righteous and those that are God-fearing among mankind. Bẹ́ẹ̀yàn bá wò dáadáa, Ọlọ́run bẹ̀rẹ̀ pẹ̀lú pé laysa al-birra an tuwallu wujuhakum qibala al-mashriq wal-maghrib. Kò kì í ṣe
righteousness is not entirely found in you facing either east or west. Ní sọ wípé ńgbà tẹ́ ń ti ń dojú kọ east tẹ́ ń kírun fọ́lọ́hun, àbẹ́ ń dojú kọ west ẹ̀ ń kírun fọ́lọ́hun. That is entirely righteousness. Kò sí righteousness míì mọ́ lẹ́yìn kẹ́ kírun. Lọ́ni kìí ṣe bẹ́ẹ̀. ولكن البر ìjẹ́niire níwájú Ọlọ́run kò tán kò sì parí sídìí pẹ́ ń kírun ẹ̀ ń dojúkọ gábàsì ẹ̀ ń dojúkọ yánmọ́ ẹ̀ ń dojúkọ àrẹwà ẹ̀ ń dojúkọ gbogbo tẹ́ ń dojúkọ láti kírun fọ́lọ́run. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب. ìjẹ́niire lọ́dọ̀ Ọlọ́run ò parí sídìí kìnìún lọ́ni ولكن البر من آمن بالله. Ọlọ́run wa bọ́ sídìí kó máa ṣàlàyé fún wa kí ni sọ̀yàn dẹni ire lọ́dọ̀ rẹ̀. Ó ní ولكن البر من آمن بالله. Ẹni tó jẹ́ ni ire lọ́dọ̀ Ọlọ́run tí ó sì jẹ́ ni ire lọ́dọ̀ Ọlọ́run yóò kò tó àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ kà fún yín. Àkọ́kọ́ ni pé man آمن بالله nítorí wọ́n ń gbàgbọ́. He has to have strong faith in Allah. Àṣìlẹ̀ ní wal yawmal akhirah. Ẹni náà ó gbọ́dọ̀ ní strong faith in the day of resurrection, the last day. Tá ní ká dé mọ́ lẹ́yìn rẹ̀. Ọjọ́ kẹ́yìn tí ò ní sọ́jọ́ míì mọ́ lẹ́yìn rẹ̀. Ọjọ́ tó ju gbogbo ọjọ́ yòókù tá a máa kà lọ. Lọ́ni ka khamsina alfa sanatin mimma ta'uddun. Ọjọ́ tó ṣe wípé òòró rẹ̀ àti bú rẹ̀, oòrùn rẹ̀ tí ó yọ àti oòrùn rẹ̀ tí ó wọ̀ tí ń fi ń jó dídí ọjọ́ kan. Ka khamsina alfa sanatin mimma ta'uddun. Ó ṣe déédéé 50,000 years of what you count on the surface of the earth. 50,000 years of what you count on that surface, on the surface of that planet Earth. Ọlọ́ni ẹni tí ó máa jẹ́ ẹni ire lọ́dọ̀ èmi Ọlọ́run tán porogodo. Kò ní máa lórí pé ń kírun o. Ọlọ́run wa bẹ̀rẹ̀ sí ká ó dárúkọ àkọ́kọ́ pé ẹ lọ nígbàgbọ́ tó yè koroko ní èmi Ọlọ́run. Ẹ sì lọ nígbàgbọ́ tó yè koroko nínú ọjọ́ ẹ̀san. Ọjọ́ náà ni wọ́n pè ní ọjọ́ kẹyìn, ọjọ́ ẹ̀san, ọjọ́ ìṣirò-iṣẹ́, ọjọ́ tá a gba èsì iṣẹ́ wa ń tà sí láyé. Ẹ lọ nígbàgbọ́ tó yè koroko nú ẹ̀. Wal malaika. Ẹ sì lọ nígbàgbọ́ tó yè koroko nínú àwọn màláíkà Ọlọ́run. Ọ̀kọ̀ọ̀kan àwọn kìíní ló ní implications. Tí èèyàn bá lóhùn nígbàgbọ́ nínú àwọn màláíkà, àpèjúwe rẹ̀ nínú ẹ̀dá tí ń sì ń pera rẹ̀ mùsùlùmí ni wípé àwọn màláíkà tọ́lọ́run ní pè ní kiraman katibina ya'lamuna ma taf'aluna. Kò ní lè ṣiṣẹ́ rẹ̀ ntí ó máa encourage èèyàn láti máa ṣiṣẹ́ rẹ̀ kódà ńgbà tó dára rẹ̀ nìkan rí ní kọ̀rọ̀. Kíní yẹn ò ní sí fóun. Ọ̀kanú tí í máa spur èèyàn into the action of righteousness at every point in time you see yourself and everywhere you find yourself. In wípé àwọn màláíkà ń bẹ pẹ̀lú mi wọ́n kọsẹ̀ mi lẹ̀. Without anybody admonishing you, giving you any word of encouragement, you'll be giving the word of encouragement to yourself at that point in time. Lásìkò kan náà ìwọ gan ló máa encourage rẹ̀. Torọ́ ti mọ̀ pé àwọn màláíkà ń bẹ ń bẹ tí wọ́n kọsẹ̀ rẹ̀ lẹ̀. So ọ̀kọ̀ọ̀kan àwọn kíní á padà sí di implication tí wọ́n ní kéèyàn onígbàgbọ́ náà Ọlọ́run lákọ̀ọ́kọ́. Kéèyàn onígbàgbọ́ náà ọjọ́ kẹyìn lẹ́ẹ̀kejì. Lẹ́lẹ́ẹ̀kẹta ká nígbàgbọ́ náà àwọn màláíkà Ọlọ́run. Wal kitabi. Ọlọ́run ní ẹ lọ nígbàgbọ́ tó yè koroko nínú tírà Ọlọ́run. Ọlọ́run bá mú wá ní singular form. Ó fi represent pluralization. Ó fi ṣe pluralization lérí gbogbo àwọn tírà tó rán. Torí pé tẹ́ ẹ bá kúkú wò náà tẹ́lẹ̀. Ọlọ́run bá ti dákọ̀ wal kitabu tí ń túmọ̀ sí Al-Qur'an. Al-Qur'an gbogbo tí ń bẹnu àwọn tírà àjọ náà lọ́lọ́run ti kó sínú ẹ̀. Inna hadha lafi sufi Musa. Inna hadha lafi sufi lihula. Sufi Ibrahim wa Musa. Táwọn abìkọ̀ kan bẹ́ẹ̀ nú Al-Qur'an Ọlọ́run máa júwe fún wa wípé àwọn ìwé tó ti lọ tá a sọ̀rọ̀ wọn fún yín. Àfún Ànábì Dáúdà, àfún Ànábì Musa,
àdúrà ànábì Isa sufi tànábì Ibrahima sufi ti báyìí sufi tẹni báyìí sufi tẹni báyìí Ọlọ́run ti ń sọ fún Al-Qur'an láwọn àyè kọ̀ọ̀kan bẹ̀ wípé gbogbo ẹ̀ náà láti darí padà sínú Al-Qur'an Ọlọ́run fi mú wa ní singular form ń bẹ̀ wọ́n pé kéńtàn ó lọ nígbàgbọ́ nù tírà Ọlọ́run wà nábì yìí nà ẹ sì lọ nígbàgbọ́ nù àwọn ànábì Ọlọ́run tá a fi tírà náà rán wa atal mala ala hubbihi dhawil qurba ẹni tí yóò máa jẹ́ ni ire lọ́dọ̀ Ọlọ́run tó korokoto ìjẹ́ni ire yóò tún máa ń tá fún táwọn Ọlọ́run fi ta lọ́rẹ yóò máa fún ó nìkan ò gbọ́dọ̀ máa dá lò kò gbọ́dọ̀ máa dá jẹ ẹni tọ́lọ́run bá ti kẹ́ láwùjọ kò kẹ́ nítorí ìtara rẹ̀ nìkan Ọlọ́run fi ṣe trustee lérí provision tọ́lọ́run gbélé lọ́wọ́ ni ẹni tí í ṣe provision ò sí yàtọ̀ sí Ọlọ́run tí ń pera rẹ̀ ní Ar-Razzaq Dhul Quwwatil Matin orísun dúkìá ọba tí pèsè dúkìá ọba tí fúnni Al-Wahhab ọba tí tani lọ́rẹ Ọlọ́run ọba yìí ọwọ́ amabi tí gbé sí ìjẹ́ ọrẹ ǹta rẹ̀ tọ́ba wa ti gbé síbì kan ó ti dìbàlẹ́jọ́ fẹ́ntọ̀ níbi tó gbé sí wọn. But this is something Allah has made me a trustee over and is actually looking at me, watching over me and my actions. Tẹ́ máa distribute tó gbélé mi lọ́wọ́ síbi tó yẹ kí n distribute ẹ̀ sí. Nínú ibi tí ó sì distribute ẹ̀ náà lọ́dọ̀ tiẹ̀ náà. Ayé Al-Qur'an ni wala tansa nasibaka mina dunya. Wọ́n tá a bá ti fún ọ, a sì tún ní kọ́ ná tán o, a ní kọ́ ná síta tán. Charity begins at home. Ó bẹ̀rẹ̀ nínú ilé tiẹ̀ náà, kódà ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ara rẹ̀. Ọlọ́run ní wa atal mala ala hubbihi dhawil qurba wal yatama wal masakin. Inú tí ó sọ̀yàn dẹni eré tán korokodo lọ́dọ̀ Ọlọ́run. Nítorí ọ̀fẹ́ máa ná yẹn ala hubbihi yóò jẹ́ ní tí wọn náà nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ni. Ayé Al-Qur'an nìkan ni walastum bi akhidhi ntẹ́ ẹ fẹ́ yọ jáde tí ọ̀dà nínú dúkìá yìí walastum bi akhidhi ẹ̀yin náà ò ní ìgbà bí ẹ bá fún mi. Ẹlòmíì ọba ló ń fẹ́ fi nǹkan tọrẹ báyìí gbogbo tí ọ̀dà kúkú ọ̀dà sórí àtà kámọ̀ ìtara rẹ̀ ni Ànábì Ọlọ́run sallallahu alaihi wasallam ó lẹ́nì kankan nínú yín ọmọ máa retí ìgbà tí nǹkan rẹ̀ ti di nǹkan ní nǹkan kó tó fi tọrẹ. Ya Rasulallah. Àwọn ní nǹkan yóò ti di nǹkan ní nǹkan tẹ́wọ̀n tó fi tọrẹ. At the point in time you are breathing your last and you are now pointing at different estates and possessions and belongings. In one point at it, one by one, pé ẹ bá ń fún ẹni báyìí léyìí, ẹ bá ń fún ẹni báyìí léyìí. Ànábì Ọlọ́run sallallahu alaihi wasallam. Ó lẹ́rú Ọlọ́run tí rí pé òun lọ, òun kúrò láyé, òun kúrò nídìí nǹkan òun. Ẹ wá ń tọ́ka sí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ pé ẹ fẹ́ ni báyìí léyìí, ẹ fẹ́ ni tọ̀hún léyìí, ẹ fẹ́ ni tibí léyìí. Ńgbà tí kìíní ti di tẹnì kọ̀ọ̀kan wọn already. It's already part of their belongings already. You know you are living. And when you are living like that, you cannot take away anything tí máa lè claim ownership lé lórí. Kò sẹ́ni náà tó lè mú nǹkan kan kó bí. Ọlọ́run fi sọ wípé wa atal mala ala hubbihi dhawil qurba. Níta bá ṣe fún yín, ẹ mú nínú ẹ̀, nínú ètò wù yín náà ní kẹ́ ẹ mú ń bẹ̀. Ẹ fáwọn relations yín, blood relations, your kith and kin. Wal yatama wal masakin. Ẹ fún àwọn yàtàmá àwọn ọmọ òrukàn tí ń bẹ láwùjọ yìí. Ọmọ òrukàn ọmọ kékeré tí ò níyá àbí tí ò ní bàbá méjọ́lì wọn ní tí ò ní bàbá. Níbi ayé sì dé dúró lẹ́ni ṣé ń jọ òun bàbá ní gbọ́ gbogbo bùkátà ni ìyẹn fi ní tí ò ní bàbá. Tá a bá ti rọ́mọ tí ò níyá náà ní ìsìn bàbá mi náà òkú ayé ni kìí ṣe tí ì bọ́ sọ́run. Ẹ bá fẹ́ pè é lẹ́yìn rẹ̀ wá ní òkú ayé mà ní. Allah akbar. Kìí máa sọ òkú ọ̀run èyí ni pé ó sì wà láyé àmọ́ òkú èèyàn náà ni kò ṣe gbogbo tó yẹ kìí ṣe iṣẹ́ kìí ṣe tó yẹ kó ṣe. It doesn't show responsibility and it does not discharge responsibility. So nígbà míì tẹ́ bá wá ríru ọmọ tí irú bàbá bẹ́ẹ̀ bí ìyá rẹ̀ ní mójútó bàbá trowé ni bàbá sọ́dà tí irú bàbá bá ń bá kú ó fẹ́ má nítumọ̀ ó fẹ́ má ní mínì lọ́dọ̀ ọmọ kí ìyá rẹ̀ ó kú gan ló ní mínì. So al-yatama ọmọ tí ò lóbi láyé má Ọlọ́run ní ẹ fún wọn nínú nǹkan tẹ́ ní táwọn Ọlọ́run fi ṣe dúkìá fún yín. Wal masakin àtàwọn tí máa tọrọ àwọn àtẹwọgbọrẹ àwọn afigbábọ̀hà
máa káàkiri pé n ò ní ni o ẹni tó ní ó fún mi o Ọlọ́run ní ẹ rántí wọn nínú nǹkan tá a fún yín. wabna sabil. àtọmọ òrukàn ọmọ èèyàn láyé bọ́lọ́run ṣe ṣẹ̀dá wa ni pé a máa ta tibì kan lọ síbì kan a máa tibì kan lọ síbì kan nínú ntọ́ wa dojúkọ láyé àti ntọ́ wa dojúkọ wá láyé ni wípé a máa kúrò níbì kan a máa wá jíjẹ mímu lọ bì kan ẹni tó bá wà lórí ìrìn lè fi wé ọmọdé gbélé àwọn baba ńlá wa wọn ní ọmọdé gbélé ẹni tó wà nílì tó wà settled níbì kan nìyẹn wayfarer táwọn olóyìnbó ń pè ní traveller gbọ́dọ̀ fi wé ọmọdé gbélé at a point in time you find yourself on a journey irú àsìkò yẹn gbogbo nǹkan kéèyàn nímọ̀ nírú àsìkò yẹn ó ti dọmọ orí ìrìn ọmọ orí ìrìn gbọ́dọ̀ fi wé ọmọdé gbélé lọ́pọ̀lọpọ̀ ìgbà wọn a máa láàkì nǹkan tí wọ́n need lọ́lọ́run fi dárúkọ wọn sínú àwọn tá a gbọ́dọ̀ máa ṣàánú Ọlọ́run kọ́ wa lẹ́kọ̀ọ́ púpọ̀ nínú súrà yìí àti nínú àyá alukurani yìí lọ́ni wá sáhìrì àwọn tí wọ́n máa tọrọ àwọn kan wà wọ́n tọrọ nígbà tá ara wọn tí ò ní tọrọ ká fi àwọn almasakinu tàkọ́kọ́ tọ́lọ́run wíhun ká fi wọ́n sípò pé àwọn ò ní wí nǹkan kan wọ́n kàn sá dákẹ́ náà ni wọ́n sì máa retí pé bẹ́ẹ̀ bá fáwọn àwọn gbà àwọn ò fi ṣàǹfààní àwọn ní ìdí ẹ̀ tẹ́lẹ̀ wàsáìlínà ìyàtọ̀ kékeré tí ń bẹ láàrin masakin àti sàìlínà ó ní pé wàsáìlínà àwọn ó béèrè ebi ń pa àwọn òní táwọn jẹ o Ọlọ́run ní gbogbo náà ní kẹ́ ẹ consider wọ́n fẹ́ rìkọ́ọ̀bì ẹ sì consider àwọn tó wà nínú gbèkùn people who do not own themselves they are not in possession of themselves they are actually living lives of slaves and servants under fellow human beings. Gbogbo orú wọn ò ní kápá lérí ara wọn ẹ gbà wọ́n lẹ̀ níjọ́ ń tọ́ ẹ pé wọ́n ṣòwò ẹrú ẹ fi owó yín ẹ fi ránsọ̀mù wọn ẹ fi sọ wọ́n dọmọ lásìkò yìí náà bá kúkú wo àwùjọ wa ẹ ra wọn tó yẹ pé ìgbésí ayé ẹrú tíjọ́ náà làwọn náà ń gbé òun kọ́ dára rẹ̀ ni wọ́n bá sì kúkú ríran lọ́wọ́ díẹ̀ tó lè fi bẹ̀rẹ̀ bísínẹ́sì kan ẹni tó serious ni kèé mu gbó kèé mu tí kèé yàn lè kèé sì ṣe gbogbo nǹkan tí gbowó lọ lọ́wọ́ ẹni ẹran rú wọn lọ́wọ́ kẹ́ gbé ọwọ́ wọn sókè owó tẹ́ ẹ bá fi pilẹ̀ bísínẹ́sì fúrú wọn yóò bá gbèrú ẹni tẹ́ ẹ fún lọ́dún yìí nígbà tí yóò bá fi tọ́dún mẹ́ta pẹ̀lú seriousness tó ń fi ń lo owó tẹ́ ẹ fún yẹn lórí business ẹ̀ lórí enterprise ẹ̀ lónà ọ̀bàdẹ tí tún fún yàn láàrin ọdún mẹ́ta mẹ́rin Ọlọ́run ní ẹ wòye sádùúgbò ẹ wòye sí àwùjọ yín yẹn wà fẹ́ rẹ kọ́ọ̀bì àwọn tó wà ní ìgbèkùn ẹ tú wọn sílẹ̀ pẹ̀lú tá a fún yín. wa aqama ssalata. Ọlọ́run wá ṣẹ̀ṣẹ̀ bọ́ síbi ìrun kíkí lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá bọ́ síbi ìrun kíkí bẹ́ẹ̀ yẹn bá ka àyà yìí dáadáa tí ó rí ìkà tọ́lọ́run fún nígbà láàyè àti kà á tí ó bá appreciate ẹ̀sìn Islam ó kú Ọlọ́run òun nu Ọlọ́run nu ká máa sọ wípé òun nu Ọlọ́run nu inú eye opening fast ni it's not more than just a fast of that chapter. But when you look at it critically, even crucially, vividly consider what are the imports, the messages embedded in that fast. Yóò sì máa kan sára fọlọ́n pé èyí ìkọjá ọ̀rọ̀ èèyàn lóòótọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni ó jẹ́. Ẹ rí neutrality ẹ gbóòórùn neutrality mẹ́ yìí pé kò sọ̀rọ̀ kò support èèyàn ó ń sọ bó ṣe yẹ kó rí kò fi support olówó ká ní ọ̀sálàì support ẹni tí ò ní ni sẹ́mu báwọn kan bá fẹ́ sọ̀rọ̀ wá ní ẹ̀sìn máa ní ká fún àwọn tí ò ní ká máa fún àwọn tí ò ní káwọn tí ò ní náà lọ ṣiṣẹ́ ṣé gbogbo ẹni tó bá ṣiṣẹ́ ní ni. La ilaha illallah. Èyí ṣe gbogbo ẹni tó bá ṣiṣẹ́ ní. La ilaha illallah. Kódà iṣẹ́ náà kò wó àwọn àgbàlagbà wọn ní iṣẹ́ kó lówó. Ẹni tọ́lọ́ ń bá ti kọ́ mọ́ bí ń ta yẹ̀pẹ̀ tí gbogbo wa ń tẹ̀ má lè ń ta wọn bí máa ń ta yóò sì lówó. Torí ẹni tá bá ti kádàrá rẹ̀ pé ó dolówó. Gbogbo ọ̀nà tó nítàn orin tí ó fi dolówó fúnra Ọlọ́run ní ó fọwọ́ ẹ̀ fúnra Ọlọ́run ní ó fọwọ́ ẹ̀ lé fúnra Ọlọ́run ní ó fọwọ́ ẹ̀ lé fúnra Ọlọ́run ní ó fọwọ́ ẹ̀ lé. Kí gbogbo ẹni náà ti máa ń gbọ́ àyá Al-Qur'ani tàǹkà yìí torí pé òun máa ń ní àjẹsẹ́kù kó máa ronú kan ẹlòmíì tí ò tiẹ̀ tí ì lájẹyó. Allahu Akbar. Bẹ́ẹ̀ èèyàn bá lo ìgbésí ayé bẹ́ẹ̀ tó bá lọ bá Ọlọ́run yóò sì máa bá ìyọ́nú Ọlọ́run pàdé
wípé ìgbésí ayé mi tí mo lò Ọlọ́run màmá rántí ẹlòmíì n ò rántí ara mi nìkan ẹ gbọ́ orúkọ táwọn olóyìnbó pè selfishness kéèyàn máa rántí tara ẹnìkan ẹni tí èèbá rántí wọn ni ó wà selfless èyí ni pé ó consider ẹlòmíì mọ́ tara ẹ̀ Islam fẹ́ ká consider ẹlòmíì mọ́ tara wa ó gbé ìconsider ẹlòmíì mọ́ tara wa ó gbé látọ̀dọ̀ àwọn tí wọ́n bí wa bí pẹ̀lú àwọn ẹ̀jẹ̀ kan náà zawil qurba ni wọ́n ń tó lọ òkè ẹ̀kọ́ yìí èyí wúyàn ẹ̀kọ́ yìí tí àwọn àṣà káàkiri ìlú àti ẹ̀yà èèyàn tí máa kọ́yàn gbà míì kò ṣeé tẹ̀lé ẹ gbọ́ bí Yorùbá ṣe wí ni wọ́n ní ẹbí ẹni tí bí ní ẹbí ẹni wọ́n wá mú ẹbí wọ́n wá gbà pé kíní kan ń bì wọ́n wá rí tí wọ́n sọ pé ń bì nílùú wọn ń bì nílùú gbó wọ́n á tún wí wá ní ẹbí ẹni tí èèfẹ́ ká kú tí èèfẹ́ ká jẹ́ èèyàn bọ̀rọ̀bọ̀rọ̀. La ilaha illallah. Gbogbo àwọn òkì tí ọ̀dà ń gbà míì ó tiẹ̀ jẹ́ wípé bẹ́ẹ̀ bá bí Yorùbá léèrè wípé ṣé bó ṣe rí náà wọ́n fún láwọn instances of course they might be very true sometimes but at the same time kò ń ṣe wípé gbogbo ìgbà ni máa rí bẹ́ẹ̀. ká má jẹ́ àti torí consideration fún aspect àwọn èèyàn kan káwa generalize ẹ̀ ìtọ́lọ̀ ń wí ní kẹ̀já lò Ọlọ́run ní ẹ bẹ̀rẹ̀ ẹ̀yin tá a bá ti pọ́nlé tá a bá ti dá lọ́lá tá a fi nǹkan sí lọ́wọ́ má mọ̀ ọ́ sí nǹkan ti ẹnìkan náà fún ara alé náà fún ara àta Ọlọ́run mọ̀ sí á ní àdánìkànjẹ oúnjẹ àdánìkànjẹ oúnjẹ àbáàmọ̀ oúnjẹ oró ilé àdánìkàngbé ilé àbáàmọ̀ ilé oró wọn ló ń jẹ tẹnìkan jẹ ọ̀làdòtò ẹwù tẹ nìkan wọ̀ láwọ̀ yẹ Ọlọ́run bọ́ kẹ́mi tán ọkẹ́ ọmọ tí mo bí Ọlọ́run bọ́ bá kẹ́mi tán ọkẹ́ ìyàwó mi Ọlọ́run bọ́ kẹ́mi tán ọkẹ́ ọ̀rẹ́ mi má fi kẹ́ pín sọ́dọ̀ èmi nìkan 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 àtàlmálà aláhùbé dáwẹlẹ kùrìbé yàtà àwọn masakin wàbúnà sẹbíl وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بأهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون. Ọlọ́run wá ka gbogbo àwọn ẹ̀tọ́ tọ́mọ èèyàn ẹgbẹ́ wa ó gbà lọ́wọ́ wa látara pa àjọjọ wáyé àwa ká sì rárá wa wá ẹnìkọ̀ọ̀kan kọ́ rárá ẹ̀ wá Ọlọ́run lọ́ràn wa wá ó fi àṣàdánwò fúnra wa láwọn kan máa ní. وجعلنا بعضكم لبعض فتنة أتصبرون وكان ربك بصيرا. كان ربك بصيرا Ọlọ́run ọba rẹ̀ ń wò ọ́ ó fi apá kan nù yín ẹ̀yin tó sẹ́ndì síbi tó sẹ́ndì yín sí yẹn tó kó tó dá sórí ilẹ̀ yẹn ó fa apá kan ṣe fìtínà fún apá kan ó fi ṣàdánwò fún apá kan. Ọlọ́run ní àwọn kan ó máa ní nǹkan kan ní táwọn kan ní àwọn kan làkẹ̀ ẹnìkan èyí sì wáyé kó ní gbogbo nǹkan tán wọ́n ní lánìí nǹkan kan kìí ní kíni. ìké ní wo ẹṣin. kó sọ fún wa ìwé ẹṣin ibi tó bá wà nínú ilé rẹ̀. La ilaha illallah. àjọjọ máa ní nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ bá a bá wá collaborate àwọn tẹ́nìkọ̀ọ̀kan ní ká fi ṣe assistance in line with the dictate of this verse of the Quran ẹ̀rí pa yóò sì máa di paradise lórí ilẹ̀ kátó wọ paradise tọ̀hún. We would have been enjoying paradisic lifestyle here on the surface of the earth ever before we report back to Allah and enter heaven paradise. Mùsùlùmí ẹ jẹ́ á máa lo ntọ́lọ̀ ń wí nínú àyà yìí dáadáa. Wàláhì Ọlọ́run ti tò gbogbo àwọn kìíní síwájú àwọn statutory regulation. Ó tò síwájú tá a fi enjoy ara wa. Torí pé wọ́n nìkan ò lè dáyé wá kọ́ enjoy ayé. Ẹnìkan ìdáyé wá kọ́ dáyé ṣe. Àwọn kan ó ṣe àwọn nǹkan kan nínú ìgbésí ayé ìwọ náà ó ṣe àwọn nǹkan kan nínú ìgbésí ayé àwọn kan.
nǹkan wá dọ́wọ́ tiẹ̀ lọ bá pàkámọ́ yẹn máa ń pè ní kinní kan gọ́ọ̀nù kádígọ́ọ̀nù àbí kílẹ̀ máa ń pè é Akágọ́nù. akágọ́ọ̀nù ọlọ́run wá ka gbogbo èyí tán síwájú ọlọ́run wá kọ́ ọmọ sọ̀láàtà ẹni tí a sọ wípé he has acquired righteousness in its entirety. He must have been somebody who could be qualified with all that we have mentioned above. And not only that, waqama salata yóò tún tún àárín àtòun Ọlọ́run ṣe bàtọ́ ṣẹ̀dá rẹ̀. Kí ni ọgbọ́n wà lára ọmọnìyàn tọ́lọ́run ṣẹ̀dá sórí ilẹ̀ tí ń pèsè jíjẹ mímu fún, tó ń fọ̀nà rẹ̀ mọ́, tí ń ṣe ìgbésí ayé nírọ̀rùn fún, tí ó rántí Ọlọ́run níjọ́ kankan. Ìrun Ọlọ́run gbé ìrun kalẹ̀ fún akálìbà àmọ́ rántí Ọlọ́run. Kan náà àwọn zikir gbọ́ Ọlọ́run máa sọ̀rọ̀ celebration of his remembrance, that we should always be doing that. We should always remember our Lord by way of uttering that, celebrating the remembrance of Allah with your tongue. And it's not restricted to that, even with your actions, with your behavior, with your interactions with fellow human beings. All of this, lọ́lọ́run máa wò wípé ó ń fẹ́ máa wò sẹ́ẹ̀ máa ṣèrántí mi. Ìrun jẹ́ kan gbòógì nínú tá a fi ṣèrántí Ọlọ́run. Wàkímí sọ̀láàtà lidhikri. Aya al-Qur'an. Ó ní ẹ gbé ìrun dúró kẹ́ ẹ máa fi ṣèrántí èmi Ọlọ́run. Ọlọ́run wá ń dárúkọ ká kírun lẹ́yìn tó ti dákọ̀ àwọn nǹkan tí ó ti lọ síwájú yìí. Ó tó wá tó mọ́ sọ pé wà á ta zakata. Ilà àná fa'bidni. Wàkímí sọ̀láàtà lidhikri. Jọ́sìn fẹ́mi Ọlọ́run kó sì gbé ìrun dúró kó máa fi ṣèrántí èmi Ọlọ́run. Wàláhì, àfáà mi kì í ṣe inú Al-Qur'ani nìkan ní ìkíní ń wá o. Pé èèyàn bá tan Báíbù yẹ́bẹ́yẹ́bẹ́yẹ́bẹ́yẹ́bẹ́ yóò máa kan bí tí wọ́n ti kírun, yóò máa kan bí tí wọ́n ti dárúkọ Ọlọ́run. Ní àlọ́ wọnú ìwé Book of Corinthians, wọ́n ló lórí àwọn bọ́ síwájú, bẹ́ẹ̀ ni yìn Ọlọ́run, yìn Ọlọ́run, yìn Ọlọ́run ní gbogbo àwọn flock ní wọ́n ṣe àmín. Àwọn sì ṣe bẹ́ẹ̀ tán làwọn bá lọ sin Ọlọ́run ní tẹríba. Àwọn tó ṣe bẹ́ẹ̀ tán làwọn wá lọ sin Ọlọ́run ní ìdojúbolẹ̀. Ẹ dákun ṣé kìí ṣe ìrun náà ni à ń kírun. Wàkímí sọ̀láàtà lidhikri. Mùsùlùmí nìkan kọ́ ló ní kó kírun, gbogbo àwọn àjọ tọ́lọ́run rán ànábì rẹ̀ sí, ànábì ìpìlẹ̀ látọ̀rí ànábì Nóhà tí í ṣe àkọ́kọ́ ànábì Ọlọ́run tó jíṣẹ́ Ọlọ́run. Gbogbo wọn ni wọ́n kírun fọ́lọ́run o. Bí wọn ò pé tí wọ́n ní 5 daily obligatory prayers, wọ́n ń pè ní náfìlà. Wọ́n forí kalẹ̀ fọ́lọ́ ni. Ọlọ́run wá ń sọ fún wa níbi tá a kàdé òun pé wà qama salata ẹ gbọ́dọ̀ kírun, wà ata zakata ẹ sì yan zaka. Sẹ́ẹ̀rì pọ́lọ́run tó padà síbi èyí tí ń bá bọ̀ pé ẹ tó yọ zaka. Ìyẹn ni pé ó fi ìyàtọ̀ sí lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Sádàkà ní ti gbogbo tòkè yẹn ọba dé, zaka ti wà lódìdí. Zaka ní tá a yọ nínú dúkìá wa lódìdí ọdún kan, tá a ti kíìpù ẹ̀, tá a sì jẹ gbèsè lé lórí. Zakat ntọ́lọ̀ ní ayọ̀ ń bẹ̀ ìmá dẹ́rù bẹ̀ lómi àníṣàkákọ̀ ṣùgbọ́n èrù mi. Ẹ bá ti dákọ̀ zaka níwájú ẹ̀lómi báyìí yóò kú yóò tètè yẹsẹ̀ yóò tètè gbẹ́sẹ̀ yóò gbẹ́sẹ̀ léra wọn ní ìṣó ti kú lẹ́gbẹ̀ẹ́ yín nù àníṣàkákọ̀ àníṣàkọ̀ àníṣàkákọ̀ ṣùgbọ́n èrù mi. Ẹ jẹ́ àṣọ tí wọ́n zakat fún. Zakat tọ́lọ̀ ní ká yọ lẹ́ẹ̀kan lọ́dún 2.5%. 2 items. Kò pé 3 items nínú 100 o. 2. Ẹ wá tún mú the third one yẹn ẹ wá tún gé sí méjì yóò máa jẹ́ 2.5/100. Àfáà mi sẹ́yìn tí tóbi ju tó yẹ ká ṣe lọ. Aláìmoore lọ́mọ ànábì Ádámọ̀. Wa innal insana lakanudun wa innahu ala dhalika lashahidun wa innahu li hubbil khairi lashadidun. Ọlọ́run ní ọmọ èèyàn aláìmoore ní ọ ń gbé èèyàn dágbẹ̀. Àgbẹ̀ àgbàdo àbí ti kòkó àbí ti kòkó èyíkéyìí tí ń jẹ́ crop. Ó wá dàsìkò harvest ní wọ́n ń kó kẹ́kẹ́kẹ́ ó wá gbàgbé ẹni tó ní ilẹ̀ tó dá sórí ilẹ̀ yẹn tó ní kí ilẹ̀ ó fátà ẹ̀. Ó gbàgbé ẹni tó rọ òjò sí òun kàn tó ní kó di nǹkan. Ó wá di kó yọ 2.5 nínú 100 ló bá ti find it difficult. Ní máa gbé sàkákọ̀ ṣùgbọ́n èrù ni. Abẹ́ rí nǹkan. Allahu Akbar. Mùsùlùmí àwa mọ̀ ní wípé tí sàká bá yọra rẹ̀ nú owó kò màmá ní mà ní wọ́n zàká
ọmọ mani wọn ẹni tí a ní kọ́ yọ sàká tó ní sàká kọ́ ṣùgbọ́n ewu ni sàká ní máa yọra rẹ̀ nú owó ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ̀ máa rí wọn ní nǹkan kan ṣe there is a calamity there is a catastrophe gbogbo kìnìún sàká ní yọra rẹ̀ ńgbà mí o. ẹni zaka owó rẹ̀ tí ó yọ bí zaka bá yọra rẹ̀ nú owó kọ́mọ mani wọ́n ní wọn zaka ọmọ mani wọn zaka. Mùsùlùmí wà á ta zakata ọlọ́ni ẹ̀yọ sàkánù ta fún yín and we don't it's not every month lọ́lọ́ ní ká máa yọ sàká once in a year. Wàláhì mùsùlùmí lè wá rí tí ń yọ lọ́ndà kọ zaka walmufuna bi ahdihim níparí ayatanka yìí ọlọ́ni walmufuna bi ahdihim àtàwọn tí máa pé àdéhùn wọn. Àwọn tí máa pé àdéhùn nígbà wọn bá ṣàdéhùn. Lọ́pọ̀lọpọ̀ gbà á rántí àwọn politicians tí wọ́n máa sọ oríṣiríṣi nǹkan tí máa dùn mọ́ etí láti gbọ́. Bẹ́ẹ̀ bá dìbò fún mi, ayé yín ti dáa. Ẹ wo ẹ ti soríire bẹ́ẹ̀ bá ti lè dìbò fún mi. Ẹnu dùn. Wọ́n ní ẹnu dùjú yọ ni Ọlọ́run dá sọ̀rọ̀ wọn ọkà wọn kúnnú àwọn tí ń sọ̀rọ̀ wọn yìí wípé we will not see any of you to be entirely righteous except only when you are known for fulfilling your promises and pledges. A number of us are there. Ibi tí sì ti bẹ̀rẹ̀ náà nínú ilé bàbá ò fẹ́ jáde nínú ilé ọmọ fẹ́ tẹ̀lé lọ ní àwọn promises of I'm going to buy something for you. That is if you stay at home. Or if you follow me, nothing for you. Will you stay at home? Yes, I will stay. I will stay. I will be expecting you to come. But what did you say you are bringing for me? I'm going to bring this and this and this and this and this. Bàbá bẹ́ẹ̀ tí máa ti ń ṣe bẹ́ẹ̀ má kọ́ máa rẹ ní ti ọ̀dà. Charity begins at home. Opposite charity náà begins at home náà ni. Gbogbo tí ń pè lẹ́kọ̀ọ́ tí ọ̀dà ọ̀pọ̀lọpọ̀ gbà inú ilé náà láti kọ́. Kódà lọ́pọ̀lọpọ̀ gbà ọ̀dọ̀ àwọn òbí náà ló máa ti kọ́. Directly or indirectly. وَمَنْ سَنَّ سُنَّةً خَيْرًا فَلَهُ أَجْرُهَا وَأَجْرُ مَنْ عَمِلَ بِهَا. L'Ànábì Ọlọ́run fún sallallahu alayhi wa sallam. Man sanna sunnatan khayran ẹni tó bá fi ìlànà kan lélẹ̀ tó jẹ́ lànà dáadáa táwọn èèyàn wá ń gba ojú ọ̀nà yẹn Ọlọ́run àdéhùn Ọlọ́run fún ìtàn ni pé yóò máa ní ajruha wa ajru man amila biha. Ẹ̀san dáadáa reward wọn máa kọ́ lẹ́lẹ̀ fún yóò àtún máa gba commission lórí gbogbo ẹnì kọ̀ọ̀kan tí ń gba ojú ọ̀nà tó láàlẹ̀ tó dá yẹn. Ànábì Ọlọ́run tún wí sídà kejì kí wa man sanna sunnatan sayyi'a ẹni tó bá la ọ̀nà bú kalẹ̀ Ọlọ́run ní ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni pé ọ̀nà bú tó là kalẹ̀ yẹ wọ́n kọ ẹ̀san bú dẹ̀ fún walahu wizrun wa wizru man amila biha yóò máa gba ládàá bú náà lérí gbogbo ẹni tí máa ń gba ojú ọ̀nà bú tó là kalẹ̀. Kẹ́ni kọ̀ọ̀kan wa ẹja ṣe dá wà láti inú ilé wa káwọn ọmọ wa ńgbà àbátí ẹ̀tún sí mọ́ ní tá a fi kọ́ wọn tó ti dẹran jẹ wọn bí a máa tún ti ń wù níwà tí wọ́n ń sọ lọ́rọ̀ tí wọ́n ń ṣe ní bàálò wàlẹ́ ẹ̀san rẹ̀ yóò tún máa bá a níwájú Ọlọ́run lábẹ́ ilẹ̀. wọ́n sọ bí ìbáṣà ìwà dọ́ra. Ọlọ́run wà sọ́bìrín àti sùúrù ẹ̀yin tẹ́ ẹ̀ máa ṣe sùúrù Ọlọ́run dárúkọ yín bí filbasa nígbà tí nǹkan le sùúrù wo ní ń bẹ tẹ́ ẹ̀ ń ṣe nígbà tí nǹkan bá dùn kò sí sùúrù ìyẹn ò kí bí nǹkan bá dùn ẹnìkan ò ní dákọ̀ ṣe sùúrù o nígbà tí nǹkan bá korò la máa ṣe sùúrù o àwé ṣe sùúrù o lámàyín ṣe sùúrù o gbogbo àsìkò tí ì máa béèrè fún ká wà patient ẹ jẹ́ ká máa wà patient ká máa wà enduring gbogbo ìgbà tí situation tá a bára wa béèrè fún bẹ́ẹ̀. filibasa nígbà tí nǹkan le koko ṣe sùúrù má ronú ìrònú kírònú má gbé wọlé inú ìrònú kírònú ni pé ọ̀dà bẹ́ẹ̀ pé ní táwọn èèyàn ń ṣe ní ìṣẹ̀lẹ̀ àwọn náà wá sí bá a ṣe rórí bá a ṣe rí orí bá a ṣe rápá wọn ní a máa ti bẹ̀ rówó ẹrú Ọlọ́run tá a pè ní fàkírù mìskínù lẹ́ẹ̀kan ò fẹ́ ṣe sùúrù mọ́nù
La ilaha illallah. Ọba fẹ́ gbà náà kọ́yákọ́yá. Ẹ rí pọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n mú ní ìsìn ni. Nílùú kan tá a mú ọkọ rẹ̀, tá a fọkọ rẹ̀ sí sàrà. Odidi country kan sẹ́, tá a mú ọkọ rẹ̀, tá a fọkọ rẹ̀ sí sàrà. Àwọn kan ò ṣe sùúrù mọ́ fọlọ́run bẹ́ẹ̀. Èèyàn bá ń sì ń da nǹkan pọ̀ ọmọ Ọlọ́run. Yorùbá wọ́n ní ẹni tí ó ń da tó ń ní nǹkan ṣe pẹ̀lú Ọlọ́run kó ṣe sùúrù ni o. Tọ́rọ́ Ọlọ́run ọbẹ̀ ìkánjú. Bẹ́ẹ̀ni. Ó ṣe máa da nǹkan pọ̀ pẹ̀lú Ọlọ́run tó wà lọ́ọ́ máa ń kánjú. Ọlọ́run ìkánjú àfi kó ṣe sùúrù fọlọ́run. Ọlọ́run sọ pé wà sabirina fil ba'sa. Ẹ fi sùúrù kún lásìkò tára bá le koko tí nǹkan bá le koko wà dọ̀rà àti gbànira. Wa hina al-ba's kódà bẹ́ẹ̀ bára yín nínú lójú ogun àfi kẹ́ ẹ tún fi sùúrù ṣe. Ulaika alladhina sadaqu wa ulaika humul muttaqun. Ọlọ́run ní gbogbo ẹni tó bá kú. Ulaika alladhina sadaqu wa ulaika humul muttaqun. Ulaika alladhina sadaqu. Wa ulaika humul muttaqun. Sùúrù sọ̀rọ̀ nípa firmness and patience. Ká wà rigid. Ká má máa ṣe ségesège lórí ìgbàgbọ́. Bẹ́ẹ̀ lómi bá ti rí pé kinní kan, ìní ó mú nǹkan kan tó ń fẹ́ wọlé. Yóò sì pa gbogbo títọ́lọ́run tó gbé dání yóò sì pa tì lójú ẹsẹ̀. So sùúrù, patience is talking about how do you retain your firmness and patience during the time of pain and adversity. And how do you retain it again throughout the time of panic? Gbogbo ẹ̀ náà lọ́lọ́run wò pẹ̀lú wa. Ìṣesí kan wà tá a bára wa tọ́lọ́run mọ̀ ní. Ebo fi ṣàdánwò fún wa ní. Yóò wá máa wò pé sẹ́rù mi ò fi sùúrù kojú ọ̀rọ̀ yìí. Ipò tí mo gbé sí ní ìsìn ṣé yóò fi sùúrù kún àbí yóò lò kánjú nkára. Ọlọ́run ọba wa kọ́ alẹ́ kọ́ púpọ̀ nínú Aya al-Qur'ani chapter 2 verse 177. Ẹ gbọ́ kọ́ tí mo ní mo pè lẹ́ẹ̀kan. A beautiful description of the righteous ones and God-fearing men. Eléyìí náà sì ní tá a lè máa lò gẹ́gẹ́ bí yastik ẹnì kọ̀ọ̀kan wa. Torí pé orúkọ tó wùyàn ni kí wọ́n pè yàn ní righteous person. Àfáà mi ò gbọ́. Wọ́n ń gbọ́ yọ́. Bọ́bá wá jẹ́ pé orúkọ tó wùyàn ni kí wọ́n máa jẹ́ a righteous man in front of fellow human beings. A righteous man in front of his Lord, his creator Allah. Tí èèyàn bá bira rẹ̀ léèrè question yẹn, and how do I go by bearing that name? Ẹ sọ fún pé chapter 2 verse 177. Allah Akbar. He has to attach belief to what Allah recommends that we should attach belief to. And not only that, faith is not merely a matter of words, but a matter of words and practice. It is a matter that goes with expressions, testimony, expression of tongue. It all with practice. Ọlọ́run tó sísàlẹ̀. Lọ́ni ulaika alladhina sadaqu. Ulaika humul muttaqun. Ulaika alladhina sadaqu. Àwọn tí wọ́n sòdodo nù gbàgbọ́ nù. Those are the people who are truthful in the claim of faith. They are the people who are entirely faithful and truthful. Àwọn tó bá lè ṣe gbogbo tá a kà síwájú. Ká lórúkọ ohun òwú nínú wa. Wọ́n máa sọ pé al-muttaqun. Àbí ó kọ́ tàkọ́kọ́ as-sadiqun. People who are truthful in front of the belief they have for Allah. Wọn ò parọ́ gbàgbọ́. A lot of people are there on the street today, in the mosque today, who claim they are truthful servant of Allah, faithful servant of Allah. Bẹ́ẹ̀ bá ní kẹta yẹ́bẹ́yẹ́bẹ́ kò sí nǹkan kan nù tí ń claim. Lọ́ni àwọn tó bá ṣe ń ta àkàsókè yìí. Ulaika alladhina sadaqu. Ulaika humul muttaqun. Àwọn tí ń jẹ́ olódodo nù gbàgbọ́ lọ́dọ̀ àwọn Ọlọ́run. Wa ulaika humul muttaqun. Àwọn náà ni wọ́n sì ń jẹ́ olùbẹ̀rù Ọlọ́run tán porogodo níwájú àwọn Ọlọ́run. Ẹnì kọ̀ọ̀kan wa. Ramadan tí a bára wa nù rẹ̀ yìí. Léè tí kò pamọ́ fún wa, the rationale behind it. Ọlọ́run dárúkọ rationale ẹyọ kan.
or do I say the reason why Ramadan is prescribed for us? Ọlọ́run wá fún wa ní reason ẹyọ kan, ó ní kutiba alaykumus siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Bá a ṣe ní kẹ́ gbààwẹ̀ yẹn, n ta fẹ́ kẹ́ rí he ń bẹ̀, n ta fẹ́ kó sodo sí yín lára ń bẹ̀, n ta fẹ́ kó jẹ́ ìpín yín ń bẹ̀, n ta fẹ́ kó ẹ jogún lára àwẹ̀ gbígbà. La'allakum tattaqun. Kẹ́ ẹ lè bá a dẹni Ọlọ́run, kẹ́ ẹ lè bá a bẹ̀rù Ọlọ́run. Takuwa nǹkan náà lọ́lọ́run fi parí gbogbo tọ́lọ́run tó kalẹ̀ rẹ́gẹ́dẹ́ nínú chapter 2 verse 177. Kí la lọ́lọ́run fi parí ẹ̀ sà? Takuwa náà ní. Takuwa náà Ọlọ́run ní ká ulaika humul muttaqun. Àwọn ní tí wọ́n ní takuwa ni. Àfáà mi, ṣé ẹni gbogbo tó wà lókè yìí la máa rántí ṣe ní oṣù Ramadan? A máa rántí ṣe. Kódà ẹ̀ ń tọ́jà hun yóò ronú kanjọ́ kan pé ẹjẹ́ mi náà ra ọ̀sán lọ mọ́sálásí. Ó ti pẹ́ tèmi náà ti ń mu, àwẹ̀ ti di 15 lẹ́ni, ó ti di 16 lẹ́ni. Èmi náà fẹ́ ra Bismillahirrahmanirrahim. Alif lam mim. Hasiban nasu an yutraku an yaqulu amanna hum la yuftanun wa laqad fatanna alladhina min qablihim fala ya'lamanna Allahu alladhina sadaqu wa la ya'lamanna al-kadhibin. Suratul Ankabut lẹ ka fún mi wà fáà mi. Masha Allah. Hasiban nasu. Táwọn èèyàn rò ní, ṣé wọ́n ń rò nínú ẹ̀mí ara wọn ni? An yutraku pé a pa àwọn tì, an yaqulu amanna wa hum la yuftanun. Wọ́n máa já kan ẹnu ọ̀gbùn wọn, wọ́n máa sọ pé mùsùlùmí làwa, ṣé wọ́n rò pa fi àwọn ẹlẹ́ka wọn kan sáà pé they are Muslims. Wa hum la yuftanun, àní dánwò wò. Ṣé wọ́n rò pa àní dánwò wò? Wa laqad fatanna alladhina min qablihim. Ọlọ́run ní ẹnìkan kì í jẹ́ mùsùlùmí wájú àwọn Ọlọ́run àfi ká kọ́kọ́ dánwò. Àdánwò ní gbogbo ntọ́lọ̀ sọ sínú chapter 2 verse 177. They are point of test and trials. Sọ́lọ́run kúkú ti mọ̀ pé oògùn rẹ ni tó fi ní ọmọ náà owó. Inú òwe Yorùbá kan tó discourage èèyàn àti náwó, ó ní irun mú lówó kò ṣeé fàájú. Bọ́ọ̀ bá wá fàájú, bọ́ọ̀ bá fàájú kọ́ fi pílìsì Ọlọ́run, ta ló yẹ kó tún pílìsì pẹ̀lú owó rẹ̀, sọ́ọ̀fù owó rẹ̀ gẹ́gẹ́ bá náà sáyé, wọ́n máa bà náà rẹ̀ lẹ́yìn rẹ̀. La ilaha illallah. Ànábì Ọlọ́run sallallahu alaihi wasallam ó lè tọ́jẹ́ tiwa ní gbogbo kìíní tọ́pọ̀ rẹ̀gẹ̀dẹ̀ wọn. Ọba ká ń ká lọ bí ọ̀nà mẹ́ta báyìí. Àmọ̀rí ètò ọmọ jẹ́ ti à ń bẹ̀ mọ́ ńgbà tó ọmọ ìyá afẹ́yọ kan. Ó ní ètò fi ra aṣọ tó wọ̀ sọ́rùn ti ẹni tó lu aṣọ náà gbó. Bí èèyàn bá lu aṣọ gbó tó tún fún yàn àṣé ìwọ nìkan kọ́ lásọ nìyẹn. Ètò fi jẹun tó ń jẹ yẹn parẹ́ sí ọ lára tó dẹ̀jẹ̀ tó domi ara. Òdì méjì tó jẹ́ tiẹ̀. Ó lè lẹ́ẹ̀kẹta tó jẹ́ tiẹ̀ máa tásọ̀ dákítà fàkítànáìtà. Èyí tó fi ṣe sàrà tó ná sí gbogbo ojú ọ̀nà tó lọ́n kà sí nínú quotation tá a kà yìí. Fàkítànáìtà ni wọ́n bá fi pamọ́ fún ọ lálẹ́ kìámà. Gbogbo ohun tí wọ́n bá sì fi pamọ́ tẹ́wọ́ Ọlọ́run tó bá ṣe lókè yẹ̀pẹ̀ tó lọ́n tẹ́wọ́ gbà Ànábì Ọlọ́run sallallahu alaihi wasallam. Ó ní irú nǹkan bẹ́ẹ̀, ó ní kì í mọ bẹ́ẹ̀ ṣe fi sí níwájú Ọlọ́run. Ó ní ẹrú Ọlọ́run tó bá dàlù kíámà yóò máa béèrè nígbà wọn bá gbé ẹ̀san ńláńlá kalẹ̀ níwájú rẹ̀, yóò máa béèrè pé lọ́rọ̀ àwọn màláíkà pé min ayna li hadha. Alẹ́ lónìí yìí wọ́n ní wọ́n lọ ní. Kí ni mo wá ṣe tí mo fi ní? Wọ́n wá sọ nǹkan kékeré báyìí fún. Yóò wá ní sí ilẹ̀ sàn rẹ̀ tó báyìí. Wọ́n á mọ̀ tó wà máa ṣàlàyé fún pé mọ̀ pé bẹ́ẹ̀ bá gbìn nǹkan láyé, èèbù sulẹ̀ máa gbìn wájú iṣu tí ó jáde látara èèbù. Kóró àgbàdo 3 lẹ́jù sínú rẹ̀ wájú tí fi mú jáde lẹ́yìn ọ̀rẹ́ yìí. Ọkà bàbà bẹ́ẹ̀, àwùjẹ bẹ́ẹ̀, ẹ̀pà bẹ́ẹ̀, kéékèèké báyìí lẹ́gbìn, ẹwù adúntò ẹ̀ máa rí lára ẹ̀. Tí ayé bá wá jẹ́ ibi ipò tọ́lọ̀ ń fayé sí ni pé law wazanati dunya misla janaha ba'udha indallah. Ayé ọ̀wọ́n déédéé òṣùwọ̀n one of the 2 wings of a mosquito ibi tọ́lọ̀ ń gbé sí ní scale lọ́dọ̀ rẹ̀. Tó bá jẹ́ pọ̀ wọ́n ni, ó ní gbogbo ẹni tó ṣe kèfèrí sóhun Ọlọ́run bẹ̀, tó ṣe àìmoore sóhun Ọlọ́run bẹ̀, òun ò ní jẹ́ orí jẹ, òun ò ní jẹ́ orí mu. Yẹn ni pé ayé ọ̀wọ́n sùnwọ̀n nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Upon that, ńlá wa tún máa gbé nǹkan, ẹwà dùn tá a máa rí tá a máa fi harvest. Ni Ànábì làwọn màláíkà Ọlọ́run fi máa ṣàlàyé fẹ́rú Ọlọ́run lálẹ́ kíámà wípé kó ti lè ṣe tọ́lọ́run ti tẹ́wọ́ gbà ẹ̀san tó rí un nídàgbà sí ni lọ́dà bí òkè un. Ó ní £1 náà ló ń mọ̀nà sójú ọ̀nà Ọlọ́run tó tẹ̀ ń wí. Wọ́n ní £1 ni ló ti di mílíọ̀nù níwájú Ọlọ́run yìí. Jalla jalla.
So Ọlọ́run bó ṣe sọ ni ó ṣe. Mathalul ladhina yunfikuna amwalahum fi sabilillah kamathali habbatin anbatat sab'a sanabila fi kulli sunbulatin mi'atu habbatin wallahu yudha'ifu liman yasha wallahu wasi'un alim. Àyà lọ bẹ̀ yẹn à ń fi ń jẹ́rìí ọ̀rọ̀ ni wípé ẹnìkọ̀ọ̀kan wa mùsùlùmí ẹ jẹ́ á bẹ̀rẹ̀ dáadáa tọ́lọ̀ ń kọ́ wa yìí nínú quotation Al-Qur'ani ta kà yìí chapter 2 verse 177. Oríṣiríṣi messages ló wà kúnú Al-Qur'ani bẹ́ẹ̀. Sọ́lọ́run sì ti sọ fún wa pé tibyanan likulli shay. Al-Qur'ani ta sọ kalẹ̀ yìí a fi ṣàlàyé gbogbo ọ̀rọ̀ gbogbo ntọ́mọ èèyàn wà bá pàdé láyé lókè yẹ̀pẹ̀ láti ṣàlàyé sínú Al-Qur'ani. Ẹ wo bàtí àwọn bàbá wa àtàwọn ìyá wa àwọn brothers wa àwọn sisters wa tá a pè sórí ètò yìí láti ìbẹ̀rẹ̀ Ramadan a pè àwọn àlùfáà wa ní last week ká pè bàbá wa tí wọ́n bàbá prof àwọn discuss the Women Agency of Human Development in Islam àwọn bàbá Professor Olóyèdé àwọn bàbá wa Dawood Amaho Alága àwọn sọ̀rọ̀ nípa why Islam is my choice. Gbogbo àwọn topics tá a ti ṣe síwájú yóò máa yàyàn lẹ́nu pé ṣé Islam náà ní sọ̀rọ̀ nípa gbogbo àwọn topics yìí tí tèmi tá a tún sọ yìí ẹ̀rípò náà tún embrace gbogbo nǹkan tí àwọn bàbá wa ti sọ àtàwọn sisters wa ti sọ miracle of the Quran tá a fà wá bá wa sọ few weeks ago. Gbogbo ohun tí a máa bá nínú Al-Quran yóò máa support ara wọn yóò máa corroborate ara wọn. Al-Quran tọ́lọ́ ní tibyanan likulli shay. Òun ṣe ní tí ó wàá ṣàlàyé bẹ́ẹ̀ ṣe lu ayé. Wa ma farratna fil kitabi min shay. A sì fi kíní kankan lẹ̀ tí jàlàyé ń tẹ́ fi enjoy orí ilẹ̀. Àyàfi ká ṣàlàyé rẹ̀ sínú tírà yín Al-Qur'an al-Karim. Al-Qur'an ọ̀nà nu. Al-Qur'an ọ̀nà nìyẹn. Gbogbo wa tí a jẹ́ Mùsùlùmí lénìí, ẹ jẹ́ á fi ọpẹ́ Ọlọ́run ká fi kojú oore tọ́lọ́run ṣe fún wa. Kí oore náà ó lè bá máa pọ̀ sí. Whoever finds himself on the path of this faith, al-Islam, is a part of rectitude. He should be thanking Allah over that alone. Ní ààyè ọ̀tọ̀, specifically kó máa dúpẹ́ rẹ̀ fọ́lọ́run. Tí máa wá ń dúpẹ́, ó bùkátà kí guidance ẹ̀ on the same path, al-Islam, kó máa lékún sí lójoojúmọ́. Ọlọ́run máa ṣàjì kí guidance wa ó máa pọ̀ sí. Ìmọ̀nà wa sójú ọ̀nà tọ́lọ́run, kọ́lọ́run tí kalára rẹ̀ kó máa ṣàlékún ìmọ̀nà wa sójú ọ̀nà tiẹ̀. Àmín. Tí a bá ṣe ní last year, ngbọ́ Ọlọ́run ti sọ á di this year, ká tún lè ṣe ju ti last year lọ. Ọlọ́run bá tún fún alẹ́ mi tá a tún di next year, ká tún lè ṣe ní next year ju bá a ṣe ṣe ní this year lọ. Sára ni ó máa jẹ́ pé gbogbo ohun tí wọ́n ń bá wa sọ ní Al-Qur'an ń bí ma oríire fún wa. Ọpẹ́ Ọlọ́run ni ẹja máa fi kojú ẹ̀ kó lè bá a máa bí ọmọ oríire. Ọlọ́run ó ṣe àlékún ìgbàgbọ́ àti ìmọ̀nà rẹ̀ yóò ṣe fún gbogbo àwa Mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin. Ní ìgbà tí ó ṣe wípé ọ̀kan nínú àwa ará ilé ni wọ́n pè wípé kó máa deliver lecture tèmi. Èmi náà máa lo opportunity yẹn láti kí gbogbo àwọn tí a ti pè síwájú, starting from the first lecturer tí wọ́n discuss àwọn topic wọn pẹ̀lú wa miracle of the Quran. Ó fi dórí àwọn tí àfáà wa tí wọ́n discuss pẹ̀lú wa why Islam is my choice. Ó fi dórí bàbá wa tí wọ́n discuss Tawbah àti Women Agency of Human Development. Kí Ọlọ́run jọ̀ọ́ kó bá wa sẹ́ni kọ̀ọ̀kan wọn lẹ́san oríire. Èyí tí a tún gbọ́ lé ní chapter 2 of the Quran verse 177 kọ́lọ́n kẹ́ ẹnì kọ̀ọ̀kan ẹja fi kún. Tá a bá fi kún a máa kú oríire mọ̀ nìyẹn. Mo ka ọ̀rọ̀ Ọlọ́run kan nínú àwọn ìwé John níbo ni ẹ ṣe sọ ànábì ọ̀kan náà àwọn àfáà John lọ sọ. Ó ní tọ́mọ èèyàn bá rí ntọ́ sẹ́kù fóun tó ń fẹ́ lò lórí ilẹ̀. Ọmọ èèyàn tọ́lọ́run bá ní kó rí nàjú wo ntọ́ sẹ́kù fóun tó ń fẹ́ lò lórí ilẹ̀. Yóò gbàgbé gbogbo ambitions, long ambitions tó kó síwájú láyé. An-nasu qad shugilu bil mali wal amal wa ghafalu an tariqil ilmi wal amal. Gbọ́ àfáà mi. Masha Allah. Wọ́n ní an-nasu qad shugilu bil mali wal amal. Ọmọ èèyàn kó àìrójú láyé pẹ̀lú hádà àti pẹ̀lú owó. À ń sàn wá káàkiri náà ni. Wa ghafalu an tariqil ilmi wal amal. Àwọn akó àìrójú yẹn àwa ìmọ̀ ẹ̀sìn mọ́ àti bá ṣe ṣiṣẹ́ sí di ìmọ̀ ẹ̀sìn. Wọ́n á ní ọ̀rọ̀ Ọlọ́run ti sọ síwájú nínú ìwé John Al-Qur'ani ò tó dé.
ó ní ya ibna Adama ìwọ ọmọ Ànábì Ádámà law rahaita bi qalbika tó bá jẹ́ pé o lè rí níbi tá a kọ sí ni pẹ̀lú ọkàn rẹ ma baqiya min ajalika èyí tó ṣẹ́kù ní tó fẹ́ lò lórí ilẹ̀ la zaharta fi tuli amalik bá reduce ambition ẹ I want to become this, I want to become that. Wala raghibta fi ziyada min amalik. Ntọ́ ọba máa mójútó lójoojúmọ́ ni bí iṣẹ́ alkiyama rẹ̀ ó ṣe máa pọ̀ sí. Lékún. Yóò ṣe máa lékún. Wala qasarta min hablik. Okùn tó so ìwọ àtayé pọ̀. Ọba lọ wá bọ́ọ̀sì já kókó mbẹ́. Wa innama yalqaka gadan nadamuk. Nítorí pé regret ń retí ẹ̀ lálkiyama rẹ̀. Idha zalla bika qadamuk. Níjọ́ tí ẹsẹ̀ rẹ̀ ò ní ṣe gbé. Tẹ́sẹ̀ ọ yẹ. Fala anta ila dunya aidun. Níjọ́ tá wí ní lè padà sáyé pé kí n lọ ṣe all my lapses. Gbogbo àwọn laxities mi mo fẹ́ lọ complete ẹ̀. Wala fi amalika zahidun. Sì ní lè ṣe àlékún kankan lórí iṣẹ́ rẹ̀ tó ti ṣe sílẹ̀ already. You won't be able to add to what you have done already. And you cannot come back to the surface of the heart to say, I want to engage myself. Remedy. Kò sí remedy mọ́. Kò sí remedy. Ẹni kọ̀ọ̀kan bá ṣe gbọ́ ẹ̀jẹ̀ ká lò ọmọ máa jẹ́ gbígbọ́ nìkan. Let's not forget that faith is not merely a matter of words, but practice. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. I think we should give chance for people who like to ask one question or the other. Bẹ́ẹ̀ni, at the same time, breaking news kan missing, it has been confirmed and announced láti Saudi pé inshallah Ramadan ends today. And it's going to be tomorrow. Bikudratillah. Takbir. Allahu Akbar. Alhamdulillah. Ọ̀dà akú ọdún. Akú ọdún. Ibi tí mo bá bọ̀. Ọlọ́run jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ jẹ́ kí ìmáàmù fún wa ní àdúrà kó pọ̀. Ẹ̀yin tẹ́ ń ṣe umura báyìí lẹ́ fún aládùá ẹnu tẹ̀yìn kìkì ẹsẹ̀ làwa jẹ́ ń bì. Ẹ̀yin ti mọ̀ ẹ ti rí nǹkan ẹ ti rí ń tọ́fọ̀ yìí mọ́ ń bẹ̀ yẹ. Irú ẹnu wo ẹ̀jẹ̀ kó bra Saidi. Ọ̀dà akẹ́yìn náà tó ṣe fún wa káwa náà sáré ṣe wípé kọ́lọ́ ń jọ àwẹ̀ náà láti ń gbà láti gbà tá ti ń gbà yìí pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ni with his permission. There's nothing we can do within ourselves and with our power. If not for his permission and with his permission, we wouldn't have gone this length. We pray Allah accept all that we have done so far. And we have done not just only fasting in the daytime, but also corroborated that with waking up in the night time, observing one nafila or the other, seeking Allah's astaghfirullah, this and that, Allah's forgiveness. Coupled with spending on daily basis to kith and kin, to those people who need our assistance. No man that spending. It's not only when you dig your hand inside your pocket, you are taking out money. That is when you are spending. Wisdom, yama spending wisdom. And it all loju lẹ́gbẹ̀ẹ́ afọ́jú, kó lo ojú, kó spend ojú. Do not allow that blind man to fall into the pit by your side in your presence. It has to be that you are assisting him in all he needs, in all circumstances that he needs your help. So kẹ́ni kọ̀ọ̀kan wa, gbogbo ìta ti ṣe síwájú bẹ́ẹ̀ Ọlọ́run sábà tẹ́wọ́ gbà á, ó ṣe ní sábàbí oríire táyé tọ̀run fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run wa jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé, Ọlọ́run mọ́sẹ̀ yìí ní òpin Ramadan fún wa. Allahumma ahsin aqibatana fil umuri kulliha wa ajirna min khizyi dunya wa adhabil akhirah. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك ومن طاعتك ما تبلغنا به جنتك ومن اليقين ما تهون به علينا مصاهب الدنيا. اللهم متعنا بأسماعنا وأبصارنا وقواتنا ما أحييتنا واجعلها الوارث منا واجعل ثارنا على من ظلمنا. اللهم انصرنا على من عادانا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا تجعل مصيبتنا في ديننا يا رب العالمين. يا مولانا لا تسلط علينا بذنوبنا من لا يخافك فينا ولا يرحمنا. اللهم إننا نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم والفوز بالجنة والنجاة من النار. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Jazakumullahu khairan jaza. Adúpẹ́ ní ọwọ́ ìmáàmù wa, adúpẹ́ fún ibi tí a conclude Ramadan lecture tọdún yìí sí.
ibi tí ó ń jẹ́ bullet ọ̀rọ̀ gbésí ayé ìrìn àjò gbésí ayé wa ni Ọlọ́run jẹ́ ká lè máa jẹ́ ni tí ó lè máa jẹ́ ni ire tí ó lè máa dúró déédé kí righteousness wa kó lè jẹ́ nǹkan tí ó ṣe okùnfà àlìjánná fún wa albarka la ilaha illallah albarka muhammadu rasulullah a ti kọ́kọ́ kíra wa pé a kú ọdún a kú ìyèdún Ọlọ́run ó jẹ́ ká fi ọ̀pọ̀lọpọ̀ ọdún ká fi pìtàn lórí dáadáa albarka la ilaha illallah albarka muhammadu rasulullah. Where we are now, whoever has any question to ask, please put your question in the chat box so that àwọn ìmáàmù wa wọn ó lè bá wa address ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run gbogbo ohun tó ti ń jẹ́ oríire fẹ́nì kọ̀ọ̀kan wa Ọlọ́run má jẹ́ ó padà di orí burúkú lásìkò yìí ó wá kù kí oníkálukú wọ́n ti sọ fún wa pé oníkálukú wa ní ká tọrẹ gbogbo wa ní ká ṣe dáadáa fún Ọlọ́run lórí bọ́lọ́run bá ṣe dáadáa fún wa kódà kó tiẹ̀ jẹ́ pé lórí ọpẹ́ níbi tọ́lọ́run bá wa délé ní tó ka àwa yẹ pé àwẹ̀ 1446 ìjìrà yìí ó ṣe nírọ̀rùn fún wa àwa wà nínú ẹni tó jẹ́ pé ńgbà tá a bá ṣínú àti ṣe masala amati Ramadan ẹ̀rí nǹkan kọ́mọ́ dàbí ẹni pé bóyá ṣe wo nìkan ni ṣé o ti yá fẹ́ káwé ọ̀tán ni ó là ń kọ́lẹ̀ àmọ́ bí ó sì bá àánú Ọlọ́run pàdé nù masala amati Ramadan masalamati ya Ramadan masalamati ya Ramadan. Akíyẹ kó dàbọ̀ oṣù ìdẹ̀ra o. Òdìgbò ṣe oṣù Ramadan. Akíyẹ pa dàbọ̀ oṣù àánú o. Kọlọ́njẹ́ àtúnpàdé láyọ̀. Káwa lè pàdé láyọ̀. Ẹ jẹ́ àtakókò ẹ̀. Gbogbo ntọ́lọ́ bá fún oníkálukú wa. Àkáǹtì wa Council of Nigerian Muslim Organization. Ó ní wọ́n ti display sí orí chat yìí. Ẹ bá wa display ẹ̀ gan sórí screen kó ní kálukú gbogbo ohun tí ó máa jẹ́ owó ọpẹ́ ká fi síbẹ̀ kọ́lọ̀ ń wọlé àfíà Nabi Muhammad kó fi ẹnì kọ̀ọ̀kan wa kó fi wá ṣe kòńgẹ́ la ilaha illallah. At the same time zakatul fitri ẹ má jẹ́ àgbàgbé ká rí dájú wípé a yọ kúrò kó tó di pé a kírun ìdí lọ́la tó bá ti bọ́ sẹ́yìn ìdí kò bọ́ sí zakatul fitri mọ́ o gẹ́gẹ́ bí táwọn ustaz wa àwọn ìmáàmù wa tí wọ́n fi kọ́ wa ní tí fi dájú tó fi ń lọ́lá jù ó ní pé ká rí pé a yanjú ẹ̀ ká san kó tó di pé a kírun lọ́la Ọlọ́run ò ní jẹ́ ká fi eléyìí ṣe àṣemọ ọlá Quran azim. Brother Muhammadu Said Muhammadu Juma, further information, any information please, any announcement please. Assalamu alaikum. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ṣé ń gbọ́ mi? À ń gbọ́ nsìn. Well, nothing much. Kakọ̀ rọra wa létí pé CNM máa ní quarterly general meeting and there will be another one in May, inshallah. So, but ṣe mọ̀ pé it is a general assembly. Every member organization is expected to come with 5 at least, comprising of maybe chairman or president or Amir, the deputy of these positions, the general secretary, the imam, the youth leader, as well as the women leader. So various organizations. So that's making 5. But if you have more than 5, it's not as if they're going to send you back. Why should you attend? But you should attend because it's an umbrella organization for the community. So just to remind everybody. And be Imam all these that we're doing from CNMO side, owó náà fi ń ṣe. So ẹjọ́ wọ́n ní kí n rọ̀ wá pé kí ẹjọ́ ká make sadako contribution wa towards CNMO for it to be able to carry out all its activities because any other means of raising money other than membership, which is £100 per organization, and at the moment we have 20, and struggling to get these organizations to even pay their dues. So therefore, sadako tẹ́ fún wa ní CNMO fi organize our activities to enjoy. So on behalf of the Amir and the executive, everybody, may Almighty Allah continue to make our affairs easy for us. Organizations will work stronger. Allah fatun sanabu sallallahu alaihi wasallam ko wala Ramadan ti agba tó pé afẹ́fi kọ́ tí bá tó di ọdún tó ń bọ̀ àtúmọ̀ lọ́mọ bí tó fi kọ́ sí Ọlọ́run bá kí ó dá ẹ̀mí oníkálukú wá sí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. At the same time, any of our organization tí wọ́n bá ń ṣe end of Ramadan feast, ẹ pè wá ká wá jẹun o, Ramadan ti tán o. Here and there, wherever you are having your Ramadan feast, invite us so that we shall jointly celebrate Ramadan feast together. Kọ́lọ́ má fi ṣòpin fún wa. Ẹ fẹ́ lọ ganu sí. Ká gàásì aláàlì ti haramu. Brother, ibi tí Alhaji Wasiu sẹ́yìn ni. Èyí yá ni mo bá sọ̀rọ̀ ni, ẹ má wà mí tẹ́yìn wá àǹtí. Mo fẹ́ ṣe iftar brother, ẹni tẹ́ bá ṣe iftar ní ìwọlé àwọn yóò wà lẹ́kọ̀ọ́ jáde ìbíwé sí ti mí ní ìsìn. Ẹ má tọ kámẹ́rà fún wa o, ẹ má lọ gbẹ̀ṣẹ̀. Ó fẹ́ ṣe iftar ní ìsìn, ẹ ǹlẹ́, ó ní iftar sìn. Ọlọ́run sàlámù àwa náà. Habib náwó o, Imam Bashir. Habib, bismillah sir. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀jẹ̀ má ní ó tún gbé ẹjọ́ wẹ́wẹ́ dé. Àkọ́kọ́, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún lecture tèmi. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìmáàmù wa Ọmọ́tọ́ṣọ́ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Ọlọ́run túbọ̀ jẹ́ ká rí wọn pẹ́. Iyì wa náà ni iyì ní gbogbo yín jẹ́ fún wa. Tá a máa ń rí tá a máa ń yàgò bí nǹkan bá dé ní ti dáadáa. Ẹ̀rọ ìpàwọn mọ́mù kan bá ń ṣàdúrà. Bó bá tún dé dáadáa náà bákan náà, ẹ̀yin náà lẹ máa ń kojú ẹ̀. Wàláhì, so a wò pé iṣẹ́ ribiribi lẹ ń ṣe. Èmi mọ̀, Ọlọ́run náà sì mọ̀ pé iṣẹ́ ńlá ló ń gbé fún yín, kò ní sun yín ṣe o. Ìyẹn apá kan. Èkejì, lórí ọ̀rọ̀ nǹkan tí wọ́n ti bá wa sọ yìí, mo wò pé ẹ má ní gátagàta ní sọ̀rọ̀, ṣùgbọ́n mo fẹ́ ká so pọ̀. Ẹ̀pọ̀ ìsìláàmù 5 ni gbogbo ala sì ti mọ̀ bó ṣe pé ó rí i pé ká mọ Ọlọ́run lọ́kan, ìyẹn dúró lọ́kàn wa tí gbogbo wa ń gbé káàkiri, kò síbi kan tá a lè situate ẹ̀ sí. Èkejì, ká máa kírun wákàtí 5 òun ni ti mọ́ṣáláṣí, ẹ mọ̀ pé àtàyẹn mọ́ mọ́ṣáláṣí. Ìkẹta, Ramadana ká máa gbààwẹ̀, ìyẹn náà wà nínú nǹkan tá à ń gbé kiri tá a ti so mọ́ oṣù kan nínú oṣù 12. Ẹ̀rí. Ìkẹta ni zaka. Ìkẹrin ni eléyìí tó kẹ́yìn ni ká lọ Mọ́kà tí a bá ní resource tá a fi lè ṣe. Àwọn kan ti wà nínú wa tán káwọn èèyàn lọ Mọ́kà. Zugululu ń ṣe àti gbogbo àwọn bẹ́ẹ̀ lọ, kì í ṣe pé mo fẹ́ ṣe advert fún Zugululu, ṣùgbọ́n àwọn èèyàn ti wà tán ń ṣe léyìn. Wá rí ti prayer àti wo agbọ́dọ̀ sọ yẹn mọ́ mọ́ṣáláṣí. So mọ́ṣáláṣí ìkan náà la fẹ́ kó tó jẹ́ ti máà nìyí tí gbogbo wa ní ẹjẹ́ àti ẹ̀ dojúkọ, ẹjẹ́ àti ẹ̀ wo nǹkan tá a máa ṣe, ẹjẹ́ àfi gbogbo nǹkan ká tiẹ̀ wo pé ẹjẹ́ àkọ́kàn yìí kò tiẹ̀ yọrí ká fi lè break jinx yẹn pé ṣé lò àwọn kan sọ pé àní àlájọṣepọ̀ àjọṣe nǹkan pọ̀ à ń ṣe kí lọ́tọ̀ọ̀tọ̀ kíní kan ni ò jẹ́ ká rìn kíní kan èdè ò ń ṣe kíní kan. Sorry o, information ti dé pé ọ̀la ni Eid wọ́n ti rúṣù Saudi. Bẹ́ẹ̀ni bàbá ọlọ́ba akẹ́yìn ẹ ṣeun gan ni ẹ ṣe gan. Sàárì mi tí mo fẹ́ fi tẹ̀yìn tọ̀ láti ẹ̀tẹ́ ìbò níwọ̀n àgbè síbẹ̀ àti oníwọ̀n ti bá ń dí kalẹ̀. So anyway, so ibi tí mò ń lọ ni pé àwọn nǹkan tó kù nínú òpó Islam yẹn ẹ rí pé ó dúró. Hello? À ń gbọ́ yín. Ṣé ń gbọ́ mi? Na àwọn nǹkan tó wà tó real tá àti lè fulfill pé ká mọ̀ Ọlọ́run lọ́kan, which ti gbogbo wa ń gbé kiri inú ọkàn wa, tí ìkírun ìyẹn ti ibi tá ti mọ̀ kírun òun náà ní mọ́ṣáláṣí àti ní wọn lóòótọ́, ṣùgbọ́n ẹ ti ẹ̀já mú ẹ́dífáìsì kan ká gbé kalẹ̀ náà ká ti ẹ̀ wọ́rú man project tí ó kẹ́ńtró nìyẹn, ká wo gbogbo nǹkan tí ó ti ṣẹlẹ̀ ń bẹ̀. Tí gbogbo wa bá deploy resource síbẹ̀ káwá ti ẹ̀rọ ká fi wọ́n sọ pé òkè gbogbo àwọn ẹ̀yà tó kù tán máa ń sọ pé Nàìjíríà ò lè ṣe kíní kankan ẹ jẹ́ ká fi mú èbú yẹn kúrò lára. Ọlọ́run bá wa ṣe ìyẹn ọ̀kan. Ìkẹta ni a ti sọ̀rọ̀ Ramadana, ìyẹn kò ní bùgbé ju pé tóṣù rẹ̀ bá dé kàgbà lọ. A ti sọ̀rọ̀ pilgrimage táwọn kan ti wà nínú wa tí wọ́n ń ṣe. Zaka wa ń kọ́ ìbẹ̀là sọmọ ti CNMO yìí. Òní CNMO ṣe gbé Zakat Foundation kalẹ̀ kó mọ̀ di pé a fẹ́ ní tick gbogbo box gbogbo pillars yẹn. Òun ló mú kí CNMO náà wá sọ pé ókè o àwa náà ó gbé Zakat kalẹ̀. Kí dẹ̀ la máa fi ṣe gbogbo wa náà láti mọ òun náà ni àwọn imam ti ṣàlàyé fún wa gbogbo bí tí Zakat ó máa lọ káàkiri àtàwọn kan míì tí ó máa ṣẹlẹ̀. Ojoojúmọ́ là ń gba request lórí CNMO sister kan dé sílùú
kíní kan ṣe kíní kan bọ́lá kan ṣe kíní kan nǹkan tìjú ni fún wa tá a bá lè máa meet irú àwọn resources yẹn àmì irú àwọn need wọ̀nyẹn nítorí pé community là pera wa náà gbogbo àwa náà nígbà tá a dé ìlú ńgbà kan nǹkan báyìí báwa náà ṣe ràn lọ́wọ́ tá a lọ tá a débi tá a dé náà nù so kọ́lọ́n kó dákun jọ kó kún wa ẹ dákun ẹ já mọ̀ níṣẹ́ ẹ já gbà ní ìbádà káti ẹ̀ ṣe kó yanjú I mean tá a bá ṣe kó yanjú ká wá wo nǹkan tọ́lọ́run ó ṣe fún wa ìyẹn ọ̀kan ìbéèrè mi lọ sọ́dọ̀ àwọn ìmọ̀ọ́mọ́ mọ́tòṣọ́ sódà kí mọ́tò wa máa padà wá mọ́ ó ní pé kíkí tí mo kí wọn fún nǹkan láti bá wa sọ wọ́n bá wa sọ lórí pé gbogbo wa pátápátá are endowed in different ways kò sẹ́ni tí ní nǹkan tán so a jẹ́ pé a mọ̀ wá so mọ́ra wọn náà ni nǹkan tí Imam Bashir bá ní kémi lọ bá wọn nǹkan tí Ibrahim Saheed náà bá ní kí n lọ bá wọn bí sísítà mi Mébùdé náà bá ní nǹkan ni kémi náà lọ so a ti wá rí pé bẹ́ẹ̀ náà ló wà lóòótọ́ bọ̀ nítorí pé coincident of once ní gbogbo nǹkan tá à ń sọ yìí tá a bá fẹ́ fi measure sí gbogbo wa mo lè dọ́dọ̀ Imam Bashir kí n sọ pé mo fẹ́ jẹṣu kí wọ́n sọ pé ẹ̀bà ló wà ńlẹ̀ kí n gbẹ̀bà lọ káwọn dọ́dọ̀ mi kan sọ pé rice làwọn fẹ́ kí n sọ pé ẹ̀yìn ní nǹkan so kò fún wa ní direct measure so eléyìí tó lè unify wa jù ni pé gbogbo resource tá a ní common measure which is money tá à ń fi síbì kan òun náà ni zakat yẹn á wà lè apply gbogbo ẹni tó bá nídìí nǹkan mo fẹ́ jẹ̀bà ni o mo fẹ́ jẹ yẹn ni o mo fẹ́ jẹ nǹkan kan ni o kò nídìí pé mo lọ bá Imam Bashir mọ́ á lọ sínú púùlù yẹn tí gbogbo á ti fi nǹkan sí yẹn ibẹ̀ ni a ti mọ mú nǹkan tá a mọ̀ fi rà níparí ọ̀rọ̀ mi tó jẹ́ question tí mo wá fẹ́ bi Ìmáàmù Ọmọ́tọ̀ṣọ́ ó ní pé wọ́n ní wàhádàlá òsínní rírẹwà ní kí n tu bí báàlì mọ́jìdì tèmi ṣe mọ́ ìlérí Ọlọ́run ó rẹwà something like that is beautiful òsínní something like that so now adẹ̀wà tún rí kà láwọn àyè kan tó jẹ́ pé àyà kan tí Imam Bashir máa fi ń fà wá wọ́n ní ńgbà Ọlọ́run rán Musa ń ṣẹ́ tí Haruna tí Musa wò rẹ̀ títí pé bó ní ṣe wá jẹ gbogbo iṣẹ́ yìí ló wá ní ìwọ Ọlọ́run ó ka gbogbo ẹ̀ kalẹ̀ báyìí ń gbọ́ kàkàkàkàkàkàkàkà ó lọ wá ní àròyé rẹ̀ pọ̀ Musa ọmọ kan tá a fi parí rẹ̀ fún ọ ó ní kọ́ọ̀là wútítà kíni o ya Musa gbogbo ẹ̀ pátápátá òun ti fún ọ kò dẹ̀ sí nǹkan tọ́lọ́run ò lè ṣe a gbọ́ pé nínú oṣù Ramadan yìí pé wọ́n ti Jahannama wọ́n ṣí ilẹ̀kùn àlùjánnà kalẹ̀ ṣé a lè move kí ni ara yóò ṣe kí ni mankind lè ṣe débi pé ilẹ̀kùn iná tọ́lọ́run tì yẹn kọ́mọ̀ sí mọ́ pẹ̀lú pé Ramadan à ń pèsè Ramadan lọ́ba táwọn náà dẹ̀ agree pé a mọ Ramadan ń lọ ní ṣùgbọ́n Ramadan fi wá lára wọ̀ ní fi Ramadan lẹ̀ ká wá ṣe débi pé kọ́lọ́ mọ́ tilẹ̀kùn àlùjánnà yẹn mọ́ kó wá sílẹ̀ permanently kí láá ṣe Imam Ọmọ́tọ̀ṣọ́ bismillah. Ọlọ́run bá wa sẹ́yìn lẹ́sẹ̀ adúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa Amir wa CNMO Fadilati Sheikh Alhaji Muniruddin Ajayi Ọlọ́run bá ṣàlékún ẹ̀mí gígùn fún yín Ọlọ́run ọba tó ń kọ́ yín máa ṣe kọ́lọ́run má padà lẹ́yìn yín nígbà kankan very sensible question ni wọ́n bi gbogbo wa léèrè yìí kò sí nǹkan kan tí a fẹ́ ṣe ju wípé kí a ríra wa níwájú Al-Qur'an lẹ́ni tí ó fẹ́ tẹ̀lé àṣẹ Ọlọ́run tọ́lọ́run pa wá ẹ̀rà nísìrú kékeré. Amir Muniruddin Ajayi odi Allah Ta'ala anil wọ́n ti sọ ní di sheik lẹ́ni o wọ́n ti sọ ní di sheik lẹ́ni Imam Ọmọ́tọ̀ṣọ́ ti pè yín ní sheik lẹ́ni so your sheikship has been confirmed. Assalamu alaikum warahmatullah. Ní ìṣẹ̀lẹ̀ tí ṣàìtọ́nù ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run agbára lérí ọmọnìyàn láti lè máa rí wa dà láàmú la ugwiyannahum ajma'in. Gbogbo ohun tó tọrọ lọ́dọ̀ Ọlọ́run ní ọ̀dà mo ti gbọ́. Ó máa dà wọ́n láàmú, ó máa ṣì wọ́n lọ́nà, ó máa ṣe ségesège pẹ̀lú wọn. Ọlọ́run fi parí ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ wípé sọ́ra àwọn ẹrú mi tí mo dá yìí
lókùrú ìgbà tí wọn ò bá yé ronú kàn mí tí wọ́n ń mú táúbà wá síwájú èmi Ọlọ́run tí wọ́n ń ronú pìwàdà ẹ̀ṣẹ̀ tí wọ́n ń tọrọ àforíjì lókùrú ìgbà tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ lókùrú ìgbà náà lèmi náà máa foríjì wọn. Allahu Akbar. ẹ jẹ́ kí a kọ́kọ́ mọ̀ wípé shaitan Ọlọ́run ti dá ó ti dáná iṣẹ́ tí shaitan ń ṣe láti fi sí ọmọnìyàn lọ́nà náà ló ṣe pẹ̀lú baba ńlá wa nabi Adam alayhi salam ó sì ṣàdéhùn wípé òun ò ní kọ́ntínú lórí àwa àrọ́mọdọ́mọ tọ́sọ náà ni wípé the same thing náà ló wọ́n máa ṣe pẹ̀lú wa ìtọ́ba làákàyè mú ni wípé káwọ̀ wà nípò ká má gbọ́rọ̀ sí lẹ́nu inna shaytana lakum aduwwun fattakhidhuhu aduwwan táyà alukurani wí lọ́ni ṣàìtọ́nù yẹn ọ̀tá yín ni ẹ̀yin náà sọ́dọ̀tá ẹ má mú lọ́rẹ̀ẹ́ ya'murukum bil fasha wal munkari yóò máa pa yín láti ẹ̀kẹ́ ẹsẹ̀ gbogbo tí ọ̀dà ẹ má jẹ́ kí ṣàìtọ́nù orí ń gbá mú ẹ máa kọ̀rọ̀ sí lẹ́nu lọ́lọ́run fi sọ yí pé ya ayyuhan nasu kulu mimma fil ardi halalan tayyiba wala tattabi'u khutuwati shaytani innahu lakum aduwwun mubin kama ya'murukum bis-su'i wal fahsha'i wa taqulu 'ala Allahi ma la ta'lamun. Chapter 2 verses 168 and 169. Ọlọ́run ya ayyuhan nasu ó pè yín ọmọnìyàn kulu mimma fil ardi halalan tayyiba ntí ó dùn tó dáa tó jẹ́ halali tá a pèsè fún yín ní kẹ́ ẹ máa jẹ ń bẹ̀. wala tattabi'u khutuwati shaytani ẹ má máa tẹ̀lé orípa shaitan innahu lakum aduwwun mubin ọ̀tá tó fojú hàn ló jẹ́ fún yín o. innama ya'murukum bis-su'i shaitan wọn máa pa yín láṣẹ kẹ́ ẹ ṣàìdá kẹ́ ẹ ṣàbúrú wal fahsha gbogbo ń tára tẹ̀yìn kọ̀ yóò fẹ́ kẹ́ ẹ ṣe sẹ́lòmíì wa an taqulu 'ala Allahi ma la ta'lamuna kẹ́ ẹ sì máa sọ sí Ọlọ́run lára ntẹ́ ẹ̀ mà Ọlọ́run ṣe ṣòfófó shaitan fún wa nù ó ṣòfófó rẹ̀ fún anabi baba ńlá wa anabi Adam náà ó gbàgbé ni kádàrá ló jẹ́ ó gbàgbé ló jẹ́ kí baba ńlá wa gbàgbé ló fi tẹ̀lé káwa wa má fààyè gbà Ọlọ́run ní jẹ́ kí kádàrá tàwa náà rọ̀ mọ́ láti fààyè gbà àti láti gbọ́rọ̀ sí lẹ́nu Ọlọ́run wọlá àfẹ́ tó ní sàn nẹ́bí wa Muhammad bí a bá ní kí ṣàìtọ́nù ọmọ ní agbára mọ́ àdúrà ọba yẹn lọ kọ́mọ ní lérí àwa ni àdúrà bá lọ Ọlọ́run máa fọ̀nà tí ẹ mà wá á sì máa gbọ́rọ̀ sọ́rọ̀ lẹ́nu gbọ́dọ̀ ní wala tattabi'u khutuwati shaytan níta ẹ bá ti gbọ́ wípé ojú ọ̀nà rẹ̀ ni ẹ má bá wọn tọ̀ iṣẹ́ ìṣe rẹ̀ ni ẹ má bá wọn ṣe ọ̀rọ̀ sísọ ọ̀rọ̀ sọ rẹ̀ ni ẹ má bá wọn sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ìgbésí ayé tí ṣàìtọ́nù fẹ́ kẹ́ gbé ni ẹ má bá wọn gbérù ìgbésí ayé bẹ́ẹ̀ wala tattabi'u khutuwati shaytan kéèyàn máa jẹ́ èsì fún ìdáhùn fún ìbéèrè tí wọ́n béèrè yẹn àwa náà sọra wa níwájú ṣàìtọ́nù tó fẹ́ máa dà wá láàmú a sì máa fọ̀rọ̀ wa lọ lọ́hùn kó má fi agbára rẹ̀ kó má fi ká wa. Àmín. There's one other hand raised. Alhaji Bashir. Imam Bashiru. I will meet you. Okay, now, kí lẹ wí sir. There's one other hand raised. Sorry, whoever is on, ẹ bá mi release onítàn tá ní ó náwó yẹn o. Mi ò rí ọwọ́ yẹn ni ẹ dákun. The person should unmute himself or herself and ask a question, please. Àbí ọwọ́ tí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, sir. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Àkú ọdún àkú ìyèdùn. Àmín. Ọlọ́run àgbọ̀ gbogbo ìbádà wa. Àmín. Ọlọ́run àṣàánú wa. Àmín. Ọlọ́run àlọ́wọ́ sọ̀rọ̀ gbogbo kò ní ṣe ilé-ẹ̀kọ́ tó kù tá a máa ṣe. Àjàkà ṣe ọ̀pọ̀lọpọ̀ láyè tó dára tọmọ tọkọ tẹbí tará. Ìjà Rasulullahi sallallahu alayhi wa sallam. Now, my question. Ọlọ́run kó kún wa. Ní bí ìmáàmù wa ṣe sọ fún wa pé okùn ẹbí ò gbọdọ̀ já lọ́wọ́ wa àná dẹ̀ máa ń gbọ́ every Friday náà pé okùn ẹbí ò gbọdọ̀ já kò gbọdọ̀ já. Now nínú ẹbí èèyàn tí èèyàn bá wá ní ẹni tó jẹ́ pé kò ń ṣe mùsùlùmí wọ́n bí by Muslim ó dà lóhùn ṣe mùsùlùmí mọ́ ó ṣe ń sí Christian àbó ṣe ń ṣẹ́sìn àbáláyé tó wá ń ṣe ṣúwà kíyàn fún ní owó títí ẹ̀ tí
tó dẹ̀ bí pé owó ẹ̀ ò tó àbí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣé yẹ kíyàn ṣe sàdákọ̀ fún ẹni yẹn. ẹni tí eré àyẹn padà. mo ní ṣé ó yẹ kíyàn kí sàdákọ̀ fún ẹni yẹn kíyàn fún ní owó láti fi gbọ́ ọwọ́ ẹ̀ sókè pé kíyàn máa gbé ọwọ́ àwọn èèyàn sókè something like that. torí mo join late anyway but ẹni tí ò wá kí n ṣe mùsùlùmí tó jẹ́ pé ọmọ ìyá èèyàn bàbá èèyàn ni tó ti lọ di Christian àbójọ ṣe ẹ̀sìn àbáláyé. ẹni tí aya al-Qur'an kan ní wala tutu sufaha amwalakum allati ja'ala Allahu lakum qiyama. owó tá a ní ẹ fi tọrọ ní ká ẹ máa fún àwọn bùtùlù àwọn bùtùgbẹ́ àwọn tí wọ́n máa fi ṣe ń tọ́lọ̀ ń lòun ọ̀fẹ́ aya al-Qur'an nínú. wala tutu as-sufaha amwalakum allati ja'ala Allahu lakum qiyama. owó tá a tọ́lọ̀ ń lòun fi ṣe òpó mú lórú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan yín ní ká ẹ máa dà á in the name of afẹ́ fi tọrẹ afẹ́ ràn ṣe ìrànlọ́wọ́. La tutu as-sufaha ẹ má fa àwọn ọ̀dẹ̀ àwọn òmùgọ̀ àwọn bùtùlù àwọn bùtùgbẹ́ tó ṣe pé ibi tí wọ́n máa ń ná sí ibi àìdáni ibi tọ́lọ́run ló ń kọ́ ni. ṣé ìyẹn ti answer question àbí answer mi hàn. Alhamdulillah ó ti answer. Ọlọ́run tí wàá ní ká má kọ ọ̀rọ̀ sí àwọn òbí wa lẹ́nu. Àwọn òbí wa yìí ẹ̀dẹ̀ mọ̀ wọ́n kó máa sì sọ pé òun láti fún lówó ni o òun láti fún ni o kí ẹni yẹn sọ pé èmi ò lè fún lówó tèmi ṣé èèyàn ò dẹ́ṣẹ̀ látàrí pé ẹni yẹn jẹ́ bùtùlù àbí something like that tí yóò bá wá fún ìyẹn ó fi òye yé ẹni tó yẹ ọ̀rọ̀ Ọlọ́run òye ṣe rí la ta'ata li makhluqin fi ma'siyatil khaliq. a ò kí ń tẹ̀lé ẹ̀dá Ọlọ́run láti wá ṣe ọba tó dẹ̀dá. kàrà káfi bí ìgbà tí yàn ń sá fún kẹ̀kẹ́ tó wá lóun ohun ọ̀wọ́rí kí tírèènì ọkọ̀ lu òun oyin sá fún kẹ̀kẹ́ sẹ́ kí kẹ̀kẹ́ ọmọ kọ lu òun ó wá lóun ọ̀ máìndì kí tírèènì àbí ẹlẹ́kì àbí tírọ́ọ̀kì kọ́ kọ lu òun sẹ́wọ̀n pé lákàyè ọba lọ. náà ni ọ̀rọ̀ tá nàbí wa sọ pé la ta'ata li makhluqin fi ma'siyatil khaliq. a ò kì í tẹ̀lé ẹ̀dá Ọlọ́run káwa ti bẹ̀ ṣẹ Ọlọ́run ọba tó dẹ̀dá. irú òbí bẹ́ẹ̀ á fọ̀rọ̀ yé nǹkan báyìí tẹ́ ní kí n ṣe nǹkan báyìí tẹ́ ní kí n ṣe nǹkan báyìí tẹ́ ní kí n ṣe ó ṣe ìdàkejì sí ntọ́lọ̀ ní kí n ṣe. kò sí ẹ ká gbọ́rọ̀ kò yẹ ká tẹ̀lé nǹkan míì tó yàtọ̀ sí ntọ́lọ̀ ní ká ṣe. àtẹ̀yìn àtẹ̀mí tọ́lọ̀ ń jọjọ dá yìí agbọ́dọ̀ jọjọ gbọ́rọ̀ sí lẹ́nu ká ṣe ìfẹ́ rẹ̀ ni. ẹ dá wọn lẹ́kọ̀ọ́ á dàrú òbí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. ẹni tíyàn ti wá tó jẹ́ mùsùlùmí tó yìí ṣe mùsùlùmí ní ọmọ ìyá yàn náà bàbá yàn náà tíyàn ti dá lẹ́kọ̀ọ́ tíyàn ti fi àfún lówó bí ẹ̀kan ẹ̀mejì tí a rí rìsọ́ọ̀tì ẹ̀ tó yìí sì ń pẹ́ẹ̀sì yàn náà pé àǹtí mi mo sì nídìí owó ṣe kinní kan tó dẹ̀ pé wọn ò mọ̀ pé ipò tíyàn náà wà òun náà manage láti ṣe fún wọn ni. ìwé ẹni ẹ tíyàn púpọ̀ àmọ́ kò náwó ọ̀n dáadáa àìkò ná dáadáa yẹn náà ní fi ń jẹ́ bùtùgbẹ́ ní fi ń jẹ́ bùtùlù. Ọlọ́run sọ pé wala tutu as-sufaha amwalakum allati ja'ala Allahu lakum qiyama. owó yín tá a fi ṣe òpó mú lérú ẹ̀mí yín ẹ má dà sínú ọwọ́ àwọn tí wọ́n máa bà náà àwọn bùtùlù tí wọ́n máa bàjẹ́ tí wọ́n máa ná nàkúnà. tó bá jó òbí èèyàn ń kọ́ sà tó ló kó òbí èèyàn ló ń ṣe ẹ̀sìn yẹn ń kọ́ òbí èèyàn ló ń ṣe kí ni ló ń ṣe ẹ̀sìn. ló ṣe ẹ̀sìn yẹn ló ṣe ẹ̀sìn àbáláyé yẹn. tó bá pò ìyá yàn ni ọ̀ràn yẹn ni ká tọ́jú òbí ní bá a ṣẹ̀sìn tí ń ṣe ni. gbogbo ohun tí ọba ní í ṣe pẹ̀lú mo tọ́jú ẹ̀ mo fún lóúnjẹ mo ra sọ fún mo ṣe gbogbo ẹ̀ pátá lọ́lọ́ ní ká ṣe fún bí. àmọ́ tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn nígbà tí ò ti bá wa ṣẹ̀sìn wa tí ò foríkalẹ̀ fọlọ́run àyè bá a ṣẹ̀sìn tiẹ̀. jazakumullahu khairan sàn. Barakallahu fik. Ọlọ́run kó bá mi increase yín mọ́ wisdom kó fi yín ní ẹ̀mí gbígbà tàlàáfíà a máa rí yín bá o inshallah. Assalamu alaikum. Yes, sir. Yes, sir. Any further question, please? Tó níbi tá a wá bá dé yìí ń sìn Ọlọ́run tó ní àánú lọ́dọ̀. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Your question quickly, please. Yeah, my wife had a question. Let her just chip in it shortly. Thank you. Okay. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam, nípa question tí
Umu yẹn béèrè the other time. Okay. Nínú báwo wá ni explanation títí bàbá tí ó kọ ọmọ ẹ̀ torí wípé ó ń ṣe ẹ̀sìn míì? Question yẹn ò clear. Ọlọ́run náà Okay, gbọ́dọ̀ now pa èèyàn, a gbọ́dọ̀ gbẹ̀mí inú àwọn kàbáìrí ẹ̀ṣẹ̀ ló wà. kò ṣe pa èèyàn tó kọ ọmọ tó ní àmọkọ ẹ lọ́mọ. Ṣé bàbá ń ṣe ẹ̀sìn tó yàtọ̀ sí Islam ni? Àbọ̀mọ ló ń ṣe ẹ̀sìn Islam? Ọmọ yẹn lọ ṣe ẹ̀sìn tó yàtọ̀ sí ti Islam. Ọmọ lọ Bàbá ṣe yẹn wá lóun kọ ẹ. Bàbá jẹ́ Mùsùlùmí. Mùsùlùmí ni bàbá. Ẹ̀hẹ́n. Àwọn ọmọ yẹn wá lọ ṣe ẹ̀sìn, ó wá lọ ṣe ẹ̀sìn Christian. Okay. Ẹ So wá bàbá fẹ́ yẹn wá ní bẹ̀rẹ̀ pé tó bá ti mọ̀ pé ò lè ṣe ẹ̀sìn Mùsùlùmí o, mo kọ̀ ẹ́ lọ́mọ. Imam, over to you, sir. Wọn ò tí ì béèrè kí lẹ fẹ́ béèrè mbẹ̀. Mo wá Ẹ ní kàn ṣé draw scenario fún wa ní pé bàbá kan wà o, Mùsùlùmí ni, ọmọ kan wà o, kò bá ṣẹ̀sìn, kò bá bàbá rẹ̀ ṣẹ̀sìn. Kí ni ìbéèrè tẹ fẹ́ béèrè mbẹ̀? Bẹ́ẹ̀ni, ìbéèrè tí wọ́n fẹ́ béèrè ni wípé ṣé ó wà nínú Quran pé èèyàn máa ń kọ ọmọ torí wípé ó lọ ṣẹ̀sìn míì? Kò sí nínú Quran, but Sharia Islam ò karú ọmọ bẹ́ẹ̀ kó ẹni tó lè jogún bàbá rẹ̀ o. Nígbà tẹ́sìn ò ti pa wọ́n pọ̀ o, tí ò ti bá bàbá rẹ̀ foríkalẹ̀ fọlọ́run kó bá ṣẹ̀sìn o. Lead the prayer. Mi ò gbọ́ yín sá o. Gbọ́ ìsìta fún yín. Bẹ́ẹ̀ni sá. Ẹni tá a sọ ni pé Sharia Islam kò ní kọ́kọ́ lọ́mọ, but at the same time tí bàbá yẹn bá kú ọmọ ò lè jogún bàbá yẹn nítorí pé ẹ̀sìn wọn ò papọ̀. Ọmọ ti lose the privilege àbí right to inheritance. Ó ní nǹkan tí wọ́n ń sọ. Kì í ṣe pé wọ́n ní Quran ní sọ wípé kí ọmọ kó kọ́, but lórí inheritance ogún tí bàbá yẹn ní nìkan lọ́mọ yẹn ti lè lose the privilege àti right to inheritance. Pé Sharia Islam ló sọ yẹn. Okay, sir. All right. Ọlọ́run ó fi gbogbo oúnjẹ. Almighty Allah will continue to give us guidance and we shall be rightly guided. Ta ló tún ní béèrè ní kó tó dípa máa ṣe rábà náà? Assalamu alaikum sir. Wa alaikum salam wa rahmatullah. Tí àwọn bá jẹ́ Christian, ṣíyàn lè ṣe fìdáù fún Islamic way sir? Rárá o. Fìdáù tẹ́ fẹ́ máa ṣe fún yẹn kọ́. Wọ́n tán sórí Islam. Ebi òun gangan ọgbà tẹ́ ń ṣe ìgbọ́ngbà tí ń bẹ láyé. Christian ọgbà kìíní ń gbọ́, à ń ṣe fìdáù àbáǹsàdúrà fókù. Ọmọ wípé àdúrà kankan bòkù. She never believed in that when she was alive. So even humanly speaking, kò sí reasoning tó lọ dáadáa pẹ̀lú ká máa láǹṣe fìdáù fún ẹni tí ì ṣe Mùsùlùmí. Reasoning here is not tenable. It's not a good one. Ọlọ́run kó gáàdì wa. Àmín. Àìṣe fìdáù àìṣàdúrà fún ẹni tí kì í ṣe Mùsùlùmí. Òkú Mùsùlùmí là ń ṣàdúrà fún. Nígbà tẹ́ni ẹ̀ náà ń bẹ láyé, nígbà tí ò ti kú jẹ́ Mùsùlùmí náà, nígbà tí ń bẹ láyé ìtumọ̀ rẹ̀ ni pé onígbàgbọ́ nù tẹ́ ń padà ṣe fún yìí. You are only wasting the effort. Imam Bashir, before kí Imam Amir tó bẹ̀rẹ̀ question, mo rí pé Imam wọn wọ ẹgbẹ́ ọ̀dà ìpọ́n tí ń pè wọ́n ní mosque láti ní ìdírun. So fọ́ọ̀dẹ̀ ni máa gbẹ̀rún dúró bẹ́ẹ̀. Òun náà ni mo ṣe sọ pé a ti máa tidy up ń sìn. Imam Abdulhafiz láti Saudi, wọ́n ní kẹ́ ẹ ṣe kẹ́límọ̀ kan fún wa kó fi jádùúrà fún wa lórí ọdún káwa ìka lè ṣe rábà náà. Mama ẹ lè lọ kírun ẹ lè lọ lídìrún. Ọ̀dà ṣe ti yọ̀ǹda mi. Bí amánilá. Àmín. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum warahmatullahi. Malim, àbọ̀n ti kúrò lórí bẹ́ẹ̀ ni. Ó ti náà lọ ṣe ìfitár, wọ́n sọ fún yín lẹ́ẹ̀kan. Àtọ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ńgbà náà, akírawa kú ọdún, akírawa kú yèdún, ànífẹ́ lè yí ṣòpin. Ọba tó fi ìdùnnú ẹ̀ kó wa jọ lọ́dún yìí lórí gbogbo ètò tá a ṣe yìí. Nígbà tá a bá tún máa pàdé ríra wa, ọlọ́mọdé àròyìn ìbànújẹ́ fúnra wa. Orí padà dórí burúkú, Ọlọ́run fi ṣe sàrà àfẹ́nì kọ̀ọ̀kan wa. Ó wù nínú ẹ̀, òun ló ní kí Ramadan ọdún yìí kó ṣojú ẹ̀mí wa. Gbígbà àdúrà tá a ti rí nínú Ramadan yìí, àwọn tí máa ń gbà sọnù lọ́wọ́ ẹ̀dá, má jẹ́ wọn ó ní kápá ní lórí wa. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Gbogbo máa ṣe ìtọ́lọ́run, Ọlọ́run jẹ́ a lè máa ṣe. Gbogbo máa ṣe ìtọ́lọ́run, Ọlọ́run jẹ́ ká lè jìnnà sí. Ọlọ́run jẹ́ ká lè mọ òtítọ́ ní òtítọ́. Ọlọ́run jẹ́ ká lè tẹ̀lé. Ọlọ́run jẹ́ ká lè mọ irọ́ ní irọ́.
ọlọ́run jẹ́ ká lè yàgò fún. Allahumma la tada lana dhanba illa ghafarta Àmín. wala illa farajta Àmín. wala dayna illa qadayta Àmín. ولا آلة من أواج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين يا آمين. رب العالمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت ورحمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. ní paríparí ẹ̀ ká má gbàgbé gbogbo àwọn òkú ọ̀run tá a ní àtàwọn tí wọ́n lọ nínú ìgbà tá à ń ṣe Ramadan yìí, ìyá ni, bàbá ni, ẹ̀gbọ́n ni, ọ̀rẹ́ ni, ọkọ ni, ìyàwó ni, alámòjútó tá ń tọ́jú ni, àtàwọn míì tó jẹ́ pé orí la ilaha illallah ni wọ́n tán sí. Ọlọ́run bá wa foríjì wọn, kó bá wa kẹ́ wọn, mọ́ tọpinpin wọn, wàlbáríkà oṣù Ramadan yìí bá wa fi wọ́n sálì Janna onídẹ̀ra, jẹ́ wọ́n jọmọ lẹ́yìn Ànábì Muhammad wọlé ọlá la ilaha illallah. Gbogbo nǹkan táwọn òkú yìí wá fi sílẹ̀ Ọlọ́run mọ́ náwó ọ̀bàjẹ́ sí ọlá Qur'anil Azim. Mo ṣàdúrà fún alájà Abi Akérèlé, ọba tí ń dúró tìyàn, Ọlọ́run bá wa dúró tì wọ́n, má fi wọ́n lẹ̀ nígbà kan, bá wa mú wọn jáde pẹ̀lú rọrùn ọlá Qur'anil Azim. Ilé ẹnìkọ̀ọ̀kan wa ọlọ́mọdé ó bàjẹ́, ọ̀dẹ̀ wa ọlọ́mọdé ó bàjẹ́, àtijẹ́ àti ọlọ́mọdé ó ṣòro. Ọba tó fi ń gba ọmọ nínú kùn yẹ, Ọlọ́run fààyè ìdẹ̀ra gba ẹnìkọ̀ọ̀kan wa, mọ́jọ́nà ọlá la ilaha illallah. Kọ́lọ́n wà lùbárí bóyin kọ́ mọ́jẹ́ tèmi náà ó bàjẹ́. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا الله يا رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. عيد مبارك. Saheed, ká tó máa lọ, ṣe stop recording.